Ṣẹ̀dá, ọba mẹ̀dá, ọba wẹ̀dá, ọba tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù, ọba alápá dábídábí, ọba alágbára tí ń gba alágbára lọ́wọ́ mú, aládé tẹ́nìkan ò dádé fún tí ń gbadé lórí aládé ayé. Bàbá mi ẹ̀rù jẹ̀jẹ̀ tí ń mi gbó kìjikìji ọ̀kan lánàá lónìí títí ayérayé, ọba tí ò ní ìpẹ̀kun, àìkú, àìsá, àìdíbàjẹ́, ọba tó wà lójú kan tó tún wà níbi gbogbo, àbètí ìlú kára bí ajere, ìrànlọ́wọ́ fún gbogbo aláìlólùrànlọ́wọ́, gbanigbani lọ́wọ́ alágbára tó le jẹni lọ, ọba àmì ọ̀kàkà tí ń kábi dànù tí ó bá wa ká ibi kúrò lórí orílẹ̀-èdè Oòdùdúwà àti gbogbo ọmọ Oòdùdúwà. Kábíyèsí ọlọ́lá, ọba tí ẹnìkan ò lè bi léèrè tí wọn lè bá wíjọ́, ara àbá kan ṣoṣo tí ń mi gbogbo ayé ṣìbòṣìbò, bàbá mi ni ọba tí kì í léni kó tó mú ni, òun nìkan ṣoṣo ẹ̀rù jẹ̀jẹ̀ tí ń mi gbó kìjikìji, kábíyèsí olódùmarè o ìbàrẹ̀ ẹ̀yin la ṣèbà fún lónìí. Adúpẹ́ ọjọ́, adúpẹ́ òrùn, adúpẹ́ atẹ́gùn, adúpẹ́ ilẹ̀ tí à ń tẹ̀, adúpẹ́ omi, adúpẹ́ èémí. Bàbá ẹlẹ́dà, ẹ ṣeun gan ni. Ẹ̀yin èèyàn mi nílé lóko, gbogbo ọmọ Oòdùdúwà káàkiri àgbáyé, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, báwo ni ò ní o, gbogbo ẹ̀yin ọba aládé ní ilẹ̀ káàárọ̀ òjíire, mo mà kí yín. Wọ́n ní kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ́ pẹ́ lọ́wọ́, káṣẹ́ pẹ́ lẹ́nu kọrin kése. Gbogbo ẹ̀yin aṣojú Yorùbá pátápátá lọ́kùnrin lóbìnrin, ẹ̀yin olóṣèlú nílẹ̀ káàárọ̀ òjíire, gbogbo yín pátápátá, ń là mà kí. Wọ́n nítorí ẹyẹlé tí ò kágò àníwọ̀n ní àdìmú, òwe yìí ṣe ó ṣe máa ń tẹ̀ ń kọ́ mi lẹ́nu díẹ̀díẹ̀ náà ni tá a fi máa wọ ilé Oòdùdúwà. Wọ́n ló nílé tí ò bá kágò á di múmú so, á dẹran àmúso, àwọn ò ní bá wọn dẹran àmúso. Torí náà la ṣe kí Olódùmarè ta kí gbogbo àwọn tó ń jẹ́ alákòóso. Gbogbo ẹ̀yin ọmọ Oòdùdúwà, mo kí yín káàkiri àgbáyé, gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe ìjàngbara káàkiri lórí ilẹ̀, àwọn èèyàn wa ò mà nísinmi mọ́ o, àbẹ́ rí nǹkan báyìí, gbogbo wa wá gbé odó ńlá mì gidigidi báyìí, ọba òkè ajé aṣọ láyọ̀ o, gbogbo yín pátápátá ni mo kí. Gbogbo ẹ̀yin tẹ̀ ń pè lọ́sàn lóru, kí lèmi náà máa ṣe ìpawó ni mo fẹ́ kó o, èmi náà fẹ́ ṣe báyìí o, gbogbo yín pátápátá. Àní wọn ò ní fi ẹ̀jẹ̀ wa ṣe ètùtù ká tó gba orílẹ̀-èdè Oòdùdúwà àti Yorùbá wa. Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Mo tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ òun ni bàbá àgbà ẹ máa bá mi kí ìyá mi Zainab Àkànbí. Ẹ wo ẹ kú iṣẹ́ àná takuntakun, gbogbo ẹ̀yin ọmọ Oòdùdú ẹ̀yin ni mo fẹ́ kí báyìí o, gbogbo ẹ̀yin Londona, ẹ̀yin ti UK, ẹ̀yin ti gbogbo England, ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ ẹ tú yáya jáde fún ìpolongo fún ìwọ́de tànà lórí rally tó ń bọ̀ yìí. Ẹ wo ẹ ti dùn jù,
iya mi yen ye Zainab yen wo lori video se ni gbogbo ajo wa ta n ise ya ile maya o agbe kan oroko roko ko gbagbe ile ah mo ti lo fun yin danu danu ju e wo won ni ile ti ya eyin na wa nbe lana ah baba mi are Adebisi la won wa nbe o e se ku dide eh nko ta n so niyan wo e won se lo lowo wo oba oke o gba fun wa o ba wa se dada eh aleni to ba ni ka ma de ba en ton ka ma de un la ni de ba eh se ti ta won mo yoruba yi ti tori le de wa yi toro minira yi a se o ti e ti se se tori pe kini bi odun meta seyin awa kola dide odun merin seyin awa kola dide njo ti won ti fi ajo mo dudu wa awon alale lo so po ti to ge eleda lo so wi pe asiko ti to ki awon omo to n da awon omo to n buku fun tori pe a kin se ni ifire eni ibukun ni wa pe asiko na ti to eh eleda na on lo n duro ti wa to n wa leyin wa e ku se o gbogbo eyin oludari te dari gbogbo eh eto yen bo se lo ati bo se ye mo ki olooto wa ayo ogunji mu fun ise taputa ngba ti baba yen ma dide eh ngba ti won ti e kokko yi gbogbo kini yen pada bayi ti a kokko gbo pe ah won ma ti pada o ofin won ti gbo ofin ofin ladarada kan de o won ba ni kan maju marun lo o ah samade yemi e te n boruko olusagun tan wa yen joruko ah e ka bo sori eto wo mo dudu wa eh alero wi pe be se darapo mo wa leni ire lo ma jase fun wa lagbara edumare ami ase mama mi nana awele ewo ngba ti won gbe ofin yen de pe ah eyan marun lati eni ni ofin yen ti mule bayi o nilu London o eyan won gbudo ri ko oju marun abi mefa lo tan ma ko ra won jopo eh na won olori wa ba dide ah ogbeni ayogundi mu ise takuntakun le se bo ti e je wi pe awon eyan n bere lowo wa won ni ah awon ori citizen ay o won ri won ki won fara han o gbogbo eto gbogbo agbara la de gbogbo pa wa la sa o kan ba wa kede fa awon eyan o ngba ti protest yen lo lana pe ah bo se sele leleyi o won ni o re ara ni irona pa won ti ro pe awon le mu citizen ay mole kan fa isan mu mole ni sugbon irona pe ni lologoji ni oba oke aba wa da wole won a mu won lara da gbogbo ara won a ma le koko ni eh pe baba yi won ti gbe microphone won ti gbe megaphone baba ti n gbara di pe ah e mo pe ay o je eyan be ay o ma awon na won ma si waju ni ah aye le o ibo si o ah ni mo ra ye mo sa ba ye ah mo bi to ti wa sugbon a sa dupe pe asoju wa won wa laye ati pe gbogbo erongba won pe ah ewa won ti ni bawo la se ma se e ma ye ko se won ma ti ni kini sha ni se e mo bi ga wa se ma se ise n lo se ah e bawo e wa won gbogbo won na ti pe kari bawo la se ma se baba ti n gbara di baba e mo pe baba yin o ki n sun o ti n gbe ma e wo nkan ton ma gbe lola ni o a fi pai sugbon sa ati edupe adupe pe mi baba wa o agbara be ni baba mi agbara olohun ju teyan lo e wo agbara olohun ju teyan lo riro teniyan sise n tolohun aye le sugbon adupe orun lo bori aye be ni adupe pe protest na o sese o lo ni rorun gbogbo won sise aseyori lana ninu wa dun kaakiri agbaye ni rally yen bo si sise e ton toka si fun wa pe olorun oba oke o lowo ninu ta nse o gangan olorun gangan lo nba wa se ki sa wa o en to ba ro pe o mo ro so ariwo temi oni o ma je ki o gba o irin mi lo ma je ironi won ni adun se bi tolorun o lowo si nkan tolorun ba lowo si lo n yori si re lo n rorun gbogbo eyin eyan mi ka ma ma gbera wa ka ma ma ka ma kan ye ma pa wa pe emi ni mo le se emi ni kini kan sugbon e je ka re ara wa sile ta ba ti re ara wa sile ta jo wa ara wa fun eleda pe oro pe olorun nikan lo n ba wa se o kan lo awon eniyan ni a ja sin kankan a je mo kankan to ba ti yo emi inu wa yi o ti tan ta ba ti re ara wa sile pe emi irinse tolorun ba fe lo mi fun ka de je irinse ododo irinse otito irinse eyan mimo
oni ka je ka je oni oninu kan oni fun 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 olokan kan ka fi se gbogbo e be mi adupe gbogbo yin e seun gan e ma ti itura sile tori October 1st o si nbo mo wa lara nkan ta ma soro le loni tori pa ta wa in US gan ah a fe gbeyin US US gbogbo en US e sa ma race and yin ba e ma se i5 eh eh iya le mi e ti gbori wole e kaabo won ti e ti kan iya le mi tutu fun wa loruko tutun kan le ni sugbon mi ni so fun yin won ti pe mi ati won loruko tutun fun mi o ni so fun yin eyin eyan eh gbogbo wa iya le mi kin lady b won kin won ni ka dupe lowo gbogbo yin te jade e seun gan iya wa lu sola ari iya na iya na be ni iya na ah gbogbo won eh melo la fe daruko won London e se gan ni eh be ni loni eh ki to pari ki to lo si bi oro ta fe so gangan mo fe fi ojo oni ki ah hey any guess what baba ekiti e ba npe baba ekiti o baba olojo eni bo sagbo ijoya eh e ba tete bo sagbo ja e te npe ibi alayo le bi ma hu ante bi eh ibi alayo ni ma wa ya mi omo wa omo ba yawe ade e se o e ka bo sori eto baba ekiti eni lojo ibi won o eni lojo ibi re congratulations emi a se pupo ah e ma ba mi se adura fun baba ekiti gbogbo e te ba nko wole fun program temi e ba mi se adura fun won pe ke mi baba yen gun eh awon oranse olodun to awon to je wipe won fi se ti pe ah eh elomi a ma ni christian ni mi o emi yi kan na iran mo ma so pe iranse olodun ni gbogbo wa eh en to ba de je ran se olodun bi ilu se ma da bi awon aye awon eyan se ma da lo ma ma du kaakiri baba yan ma o te ti di mario sori atekun bayi losan loru abi eyin te ba sun bayi e mo pe teyin ba wa niger awa ma ma wa teyin ba sun lowo awa ma wa lasale ni mo ma ni baba yan wa ni baba ekiti e losun ago meje ago meta baba yan si ma wa lori ise la ma pariwo hey ominira ina ni o be la ma pariwo tinubu a ma pariwo basojo a ma pariwo bagani a ma ah anjonu soro soro awon ni baba ekiti happy birthday to you from momo ba bosa for you eh emi ya se pupo e pe laye ominira yi asoju yin e lagbara eduwa yi ko ki sa won nikan ewo ma si play record fun bo mo fe combine e nigba ta ba ma pari bayi awa gbogbo a jo celebrate won tori o ye ka sele ewo e ma je ka awon eyan ku tan ka tan ma mo riri won e ma ma je ka awon eyan ku tan ka to mo riri won e je ka ma celebrate ara wa loju aye ara wa eyan ba nse to da e ma kin leyin e ma encourage won e ma darapo mo won eh o difa fun eni keji ah hey omo ba pade omo ba ni omo ba kunrin la won e mo po omo ba obirin le mi omo ba demola are you there se wa nbe yen eh happy birthday to you happy birthday to you happy birthday prince ademola happy birthday to you ah ewo mo nife gbogbo awon mo dudu ato wa laye ka mi gangan ni ati gbogbo awon ti won jina si mi o ah gbogbo awon te mi npade o gbogbo awon to wa lori platform yi ewo omo lo abi mi ewo e ma wori to ba ti dojo bi eyan sa ke si mi mi ah bolo dev loju abuki na ma npe emi ah ki inu ma ndo si nkan rere ni ejo e ba mi ki prince ademola pe won ko ojo bi o won je kan lara wa gbogbo wa ti ma mo won prince ademola won ma wa sori eto won na ma present o te da kon ti present le ni gan eni lojo ibi titi won na e ba kimi e ba wa ki won pe won ko ojo ipe emi won agun awon ni o je pe ewo bo te je pe ijoba daju won ijoba se ka fun osekunrin yen won wo ti pe ah eh ailera agu ara mi o eh kini kan ku si mi ka to baba yan to mama sare kiri ni pe odudu agbodo sese won de bere owo won bere nkankan a ti ra won opologo to je pe won sare kiri o tori nti won san fun won toro owo ton fun won ni o pe o ye gba e sare lo sibi e sare lo sile sugbon se ri lodudu a tv yi ki kuku se pe jebu ni wa sa won pe a lo loselu to nbe wo fun wa sugbon tokan ni gbogbo awon eyan yi ni won sare ka kiri ki gbogbo e le da prince ademola ati baba ekiti I wish you both happy birthday emi yagun ko ni gun ninu aisan
ko ni gun ninu wahala ko ni gun ninu iya eh e pe e ri gbogbo ere gbogbo eso gbogbo irugbin te n gbin yi e ka je lagbare ledumare bi se ngon ni ati gbogbo eyin ti ati emo te n so job loni te jo omo odudu gbogbo yin ni mo gbadura fun wi pe ko ni ja se mo fun gbogbo wa e se ngon e lori eto toni eyin eyan mi ki lati e ti fe pe na won ni e kilo fun mode ko ma rin ni pado e ba wa kilo fun awon ijoba pani pani awon ijoba muni muni awon ijoba mu won leru awon ijoba to je wi pe aye ta won wa ipinu ti won wa ti won ipinu ti won wa se nile aye ni pe ipinu ka won ma se buburu kaakiri won ni ero rere ninu gbogbo opolo ti olorun jogun fun won ninu gbogbo laakaaye ti oba eleda to fun gbogbo eda laaye awon ori opolo ti won se nkan re ju bi won se ma ba yi omo ni keji je lo eyin ijoba ijoba apapo nigeria location 9 awon la nke si loni won ni won fe mu sunday igboho boya oto ni o boya role pa ni o sugbon eleda lo ran mi seyin loni o atawon alale ati gbogbo omo odudu wa tokan tokan wi pe aja to ba lo sere lo si li ekun o mo nkan to ma ba bo nbe boyo nkan lo de ma royin e tori pe kini awon to ye ke mu ke fi jofin e kin mu won aye yin se wa dori kodo bayi bawo ni o se je wi pe awon alaise lo ma wo yin keyin ma le di mo ke ma ko sinu wahala ke ma ko sinu yonu iya mi omo ba iya we oni won ti mu ni won omo ni pe en to ba lohun ma oni en to ba lohun ma mu ni olala ma mu to ba lo ma ola ma do lo mo ma do la ni won ma do la lo ni o da bi ode to fe oni eni to wo seju akan yo pe le ti omi orin yen bo lo wa eni to wo seju akan mojoju eleja fun yin mojo ijo eleya yin mo ruju eleya yin eyin ijoba orilede nigeria to je wi pe awon nkan to ye ke joko ke gbajumo lati se fun orilede pe kini nkan to ti e mu awon eniyan yi ti won fi so wi pe awon o fe bi ijoba ise ri awon o fe gba orilede ise mo ni ronu atunse ni ronu erongba rere kankan te fe ni pe tan ba ti en pe yan lo ni fun radarada a ma pa ifun eda eyin aboba sise eyin agbefoba eyin agbefoba eyin emi o ti e mo ru dajo tele da ma da fun yin to je pe oro omorogun titi yin ki ko mo se ko ri iparun yin ti wa fe de patapata bayi te ba ti dawole oro sunday igboho ato ba sanjo won ni e tun ko ba sanjo na mo iparun lo fe tin se tipe tipe tin se tipe tipe mu delegi wa mu shinko se tipe tipe mu abiola mu shinko mu awolowo gbogbo won le mu diya ti mu won kaakiri yoruba awon mo yoruba takun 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 to je pe ton ba ti lawon ma dide ba ri mu sowo re na ti fi sin gbogbo eni to ba ti so pe on fe ja fun to ma mu aye rohun bayi se ni ke eyin fe ma da won loro ni asiko ti yin ti to baba buhari boya yin ni buhari to wa nbe o amo o boya yin ko ni buhari to wa nbe o amo o gbogbo eyin te wa laso rock to je wi pe eti mule eti momi okunkun eti momi eka eti ba won towo bo imule eka eti lero pe ije ti won je akala magbo ba ona se npo we won le je igun be ko possible ko possible okan yin ti dark gan e ti wa ro pe bo se ma ma ri lo niyan ko le possible tori pe asiko ta wa yi e fe sise ni asiko ta wa yi gbogbo mo odudu wa ti di
gbogbo omo dudu wa ti wake up won sun mo e le ti wo pa awon kan wa to e ti rise si nfowo ra en fowo ri won to en fun won malu ati kili si nje eh en fun won malu oran wa gan mo malu in fact a le je malu yin gan ba to je pe a ma je ba ti ma e ma je ta ba ti nje bayi aye yin lo nbaje bi omo yoruba ba se nje malu yin bayi aye ti yin lo nbaje nitori pe kini a ro biru eni keni e je ba wa kesi joba ijoba Nigeria ke lo se je eyin lemi meji ni se lemi meji gbogbo eyin senator ka eyin amofin ka te wa ni judiciary gbogbo eyin te wa ni house gbogbo eyin representative eh gbogbo eyin senator eyin governor e tori ko se ti o mo nu yin ko se yi to ma so pe won o mo wo mese ninu gbogbo to ba nlo lati ijoba apapo ko se ti o mo nu yin awon alale na fin sere won fa awon alale awon alale gan e won pa awon alale nbinu lowo lo bayi won binu si gbogbo eni to ba fowo kan mo dudu alasiko ta wa bayi ati gbogbo mo dudu wa gbogbo iwo mo yoruba to ba dale lowo ta wa bayi to je pe iwo lu fe ya agbeyin be boje ah sori ategun to mi sinu ategun to mi sinu o ti dinira fun o omi to ba mu afi ko ya lo mu mi ni ile Hausa o eyin governor gbogbo eyin olopa eyin olopa iranse eku gbogbo eyin iranse labi te wa kaakiri ori ile yoruba to je ibele yin tin sise iwo lo ma gbowo lowo eni ti o jebi ti wa gbe bi falare iwo ni won ma ranse eri aworan ma nkan police kan na fi han wa nibi to ti nfa kina ma nfa si mu yen lo nfa buruku ah ni mo bi ti mo ti nga ton ba fa tan wa ma si wa wu bawo ni yin o se ni payan tori 10 naira bawo ni ko se ni payan nitori 10 naira fun gbogbo nkan ton fa yen e je fi han yin e wo location 9 ti won ti fe ka ku o seri olopa ni yen o alaso dudu alaso iku mo mo pe ti ri gbogbo yin le ti ri bawo ni ru eleyi e wo sa sango le wa sango gan o se bayi tori ibi ti sango ba wa idajo ododo lo ma lo se seri bawo leleyi o se ni payan tori 20 naira e wa won agbofinro e wa won to ngbofinro ni location 9 eri location 9 o niyan e wo bo se ntu olopa yin niyan olopa Nigeria se ero olopa e ero olopa bayi seri olopa ti o ma lo en to ma lo mu eni to nse bi to nsere niyan o olopa ti ka ya awon eyan ti won ko won lewo lowo pe ko ma sakoso niyan o won ni bi o ba si o le le ti ta o le ja baba Tinubu baba Jagaban gbogbo omo dudu a lo nke si yin lotun lo si o kaakiri agbaye gbogbo omo dudu wa tori pe won mo ipa ati ipo teni ni orilede Nigeria ati papa julo ni ile Yoruba eleda to da yin baba Tinubu to fi emi sinu yin tori pe bi o le ile o ba ja tita o le ja omo la wa je si yin ta wa nwo yin gege bi awokose gbogbo aye si nke si yin lotun lo si won pe yin baba baba e pada baba e refasi won tan yin lo ni won so yan etan ni etan le wa nbe baba se nje maalu ni eyin na nje maalu e ti je maalu a mo pe ti je maalu seyin baba ki lo de bi o ba lowo yin ninu se won ma dun mowuru mo eni keni ni ile Yoruba pe won fe solokun lorun
gbogbo aye wa nke si yin gbogbo aye won pe yin lotun lo si pe baba e fi reverse gsc si oro te ibi te n lo yen tori pe ibi te n lo ye afi to ba je wi pe yin na ti gbe su mi loku baba ṣugbọn ko wa si n te le gbe mi to be na e mo wi pe emi kan soso on lo wa fun eda eniyan laye emi kan soso lo wa fun eda eniyan laye oni tori ati fi lele fun eniyan lati ku le kan soso to ba ti ku tan bo e mole bayi idajo loku to fe lo doju ko idajo olodo mare to ni eru idajo ti enikan oni le se awawi idajo to oni le so pe je ki n pada seyin je ki n sare lo se atunse e ni le pada seyin lo se atunse mo baba ti won ba won ti e wo awa ti e gbagbo ni pe won le gbogbo oni ki lo ndun mo uru ejo yin eyan e ba mi e fun mi loruko track yen baba wa so ni ade ti kon ni oni ki lo ndun mo uru ta lo n gbe red face si kini mo se fun yin ki lo de te gbe red face si ki la tun ki la gbe ki le ju ki lo ndun mo won oni ko ye dun mo uru mo wa mo eyi jijade e jade pe omo odudu wa ni yin eyi jijade e jade pe to yoruba ni yin o e nibo mi o ile ni e ile madele mi o ile madele mi o bi orin baba wa gbenga e so wi pe yoruba ni ile yin turu ti e ma o ma bawo le yan se ma wa to ma so wi pe ti o ni le awo identify pelu iran ibi to ti wa to ma so wi pe o niran asiwere lo ku oro jo ti o meni to ma na nkan ti oro olorun so niyan asiwere ku oro jo ko meni to ma na gbogbo te n kojo e mo be mo ai mo yo mo to n ku loju obi e omo te ko sile fun ti o to olorun lu pa le kan soso e lo bi jobu ninu iwe mimo ta wa n ka bibeli omo mewa ni jobu bi pelu pe jo tun jo olotito ori adanwo ka ma wa so eyin ti ka ka ma so teyin amonise ni eyin afaimonise ni ka ma so teyin eyin te ti e ni ife omo la keji ninu tele da kan gba o e mo wi pe atorun to ran o ran sori eni buburu ojo to ran o ran sori eni buburu ibi ti olorun ti to olorun ti ni eru niyan o n je ki epo atale ka ma ko ma dagba po e wa ro wi pe elomii to ba n ri elomii to n prosper to n prosper to n lowo to n se gbogbo e wo to o ba lowo ma ṣàníyàn ma je ki eru abi ki inu e ba je ki lagbaja se ba jo dele aye ni se ba jo kawe ni ajo se kini kan ni o ni fret not nigba tawon eniyan buburu ton ba n gberu o ni ka le ba ge ojo won lojiji ka le ke won kuro bi koriko be ni oro olorun so eyin ti gbagbe ni pe ki se nini owo o ni a fi n pe nini oloro iye aye to ba tun se lo so di oloro iye okan to ti pase rerin laye oun lo so di oloro owo paper lasan ni to ma fi sile to ma ju sile ṣugbọn ti o fi okan re se ninu aye lori epe ile lori erupe oun to ba fi okan re se oun ni yo so boya oloro ni oni waju olorun abi talaka opolopo yin le ro pe olowo ni yin opolopo yin le ro pe alagbara ni yin seyin lagbara bi eyin je eleda ni eyin je olorun ni e mo wi pe e kan woso ni ihoho lewa tori pe niwaju eleda e ja si nkan kan inu eleda kan si yin tori iwa buburu owo yin ki lo rete ko rira olotito ki lo rete ko rira eni rere
ki lo te korira ki aye omo ni keji ko ni iderun ki lo te korira pe ki aye tu omo ni keji lara ki lo te korira to je pe nti nu yin ma ndo si ni pe ti awon eyan ba sa nsunkun wa ba eyin ara awon kan na be elomi gan ko ti en se pe boye oloselu gan ni iwo na to ba wa laarin won ko tete ma runu e pe wa da bayi to je pe o ma nduro ni duro pe ki ko je won ni won sa ma pe ni ka won yoku ma talaka ki soro ma de ba won kan wa ma ba e kan ma pe e ti soro inu soro ni won tin sayo lo tin sayo inu soro omo ni keji lo ti ma yo inu eleda kan si e inu olodumare o kan si yin Sunday Igbowo gbogbo eyin omo Yoruba ela eti yin sile ela oju yin sile asiko ko lele to je pe a ma fi omo Yoruba kankan sere ki sasiko yi ade taide eyan gbe ambi lowo omo gbe ambi lowo pe ko lo pin e ti gbe pako e ti ju sinu ile ki lori ta omo Yoruba mi o ti e wa ronu kan ronu jinle jinle pe ah ah bawo na se ma ko awon Boko Haram ti won pa yan Boko Haram ti won pa yan baba mi Boko Haram n pa yan iyen lasan elomi ma ko ma rerin bayi ma ma ka awon comment lori awon platform a ma ni enikan lo ti eni kemi ma define kemi fohun ni risin kan ta fi fe gba ominira risin kan Moni ko lo se research e kina n pe ni orilede mi ti resi e lati ijo to ti soro yen Moni kini won pe ni orilede mo fe ko so itumo orilede fun mi to ma so nipa orilede o je ta lo nju ori pipa admin e ma ba mi moju to eni na sick mi aboshi o si teni ta ma so pe orilede je awon eniyan ti won jo je eya kan ti won so ede kan ati ti won ni asa kan a people of the same language the same culture the same tribe on lo je nation kan lo na pe ni orilede opolopo kan ma bere ibere ago malu te je yen o ma dakin na ati yin ko je ke mo eto yin mo rara nga ti gbogbo ba nso pe ame Nigeria se Nigeria je orilede ame Nigeria ejo ide melo lo wa lorilede Nigeria eya melo lo wa lorilede Nigeria asa melo lo wa lorilede Nigeria se de kan soso lo wa lorilede Nigeria se asa kan lo wa lorilede Nigeria iyin akoko ikeji e bere pe to ba wa je pe orilede ni o ta npe ni awon eniyan to njo ni ede kan soso eyi to fi di re mule wi pe Yoruba awo omo Yoruba ta ni ede kan ta ni asa kan na ati iwa kan na ta jo ngbe ede enu ara wa aduro gege bi orilede kan gege bi awon Biafra na to je wi pe ede kan ni won ni asa won ni culture ti won ba kan na lawusa mi o gba wusa bi mo se wa yi bo ma soro ni bi ton ba wa mama wo bi ori eran ni bi ori malu won ni ma se ma wo e wa so fun pe ki lo de nigba ti ofin gan wa te tun so wi pe okay ah ah won ti si e pe okay o a mo wi pe awon gan mo ti won ba mo wi pe nta won se o je nkan to wrong to buru jai won ni fi sibe wi pe to ba de ogorun odun ke oni kaluku yin e wa le pin ya o ke duro lototo to do won ti mo pe pe orilede la represent tele Yoruba a je orilede kan tele orilede ni wa lati dida aye lati ibere tori pe ede wa da duro ko si eni to nso ede wa eyo kan soso ni kaakiri agbaye nibi kibi to ba lo tomo Yoruba ba soro a mo pe Yoruba lele nibi kibi to ba lo to ba ton ba ro iro mara ti won wegele ti won wa leke morun to a ti mo ibi ti won ti jade wa mo orisun won a je orilede ki lo de to je wi pon so pe ni eyin ogorun odun
gbogbo yin wa en ti o ba wa wo mo ko so wi pe o nfe duro lototo e wa bi mi lere ngba ta wa so pe ko wo mo ta so wi pe ibase pa o wa ko wo mo agbede ara we de wa o yera wa lati bere tele tele etan le fi so wa po adupe pe eleda je ki 100 odun ko soju gbogbo wa wa ta wa laye nsin awon baba wa kan ti ku sori e awon ran wa kan ti ku sori e sugbon wa ta wa laye ti 100 odun yen fi de pe a le kuro ninu oko wahala ati damu yi ta wa dide ta wa gbegbe se pe ah to o awon baba ba wa nla wa nta ba ninu iwe ifun ati iwe tan ti won ko sile ti e fi pa tori tipa tipa ni won fi mu won sibe bi o ba je tipa tipa ah ojo awon baba wa ise black gan ni titi won o lati fi owo si iwe pe ki won sign pe won so run waju po mo tipa ko o ngba ta wa so wi pe ibasepo ko sese mo bayi e je ka bira wa lere pe ki lo de ti awon ara abi awon ti ohun awon ke oya ti won fi wa taku pe a ni lo ti iwe ofin si so wi pe ah oni kaluku oni woro woro o te ba di 100 odun leyin 100 odun e le so pe e se mo ki lo wa de tan so pe dandan wo ko awon oni je ka lo e jo e ba bi won lere Buhari ati gbogbo awon elegbero re ki lo de te so wi pe e wa wo constitute e wo inu iwe te jo sign mo pe o wa ninu iwe o e ni fi wale eyin governor ah tiyin lo buruju gbogbo eyin to je asoju le Yoruba yin te mo otito oro yi sugbon tori ijeku je yin ijekuje to jaye pe be se je na yi kan lo ma je yin lori o ma jo yin tori idin ninu bi ton ba mo idin ma bo yin to ma je yin ah won ma gbagbe yin ewo won ma sin to lori yin won ma to je wi pe won ma sin to si yin bayi ori bi ton ba sin yin si won a ya gbe sibe e ro pe kini won ma gbe yin lo si metri atan abi bo na ti ma sin yin si yen ton ma sin yin si yen e ro pe ona ni ona ton fun yin niyan ton ba decorate won ba fi gold kan fi gold kan fi ko bera grand yin bayi ko ma prefer awon Mr. Ikan awon Mr. Idin Mr. Magot to ma ja agbare yin yen gbogbo mudumudu te ti je laye yen gbogbo awon ijekuje te ti je laye yen ikan ma wa bo eran ti ojo yen ti kan ma bo yin eyin nikan lo ma ku ninu sare ninu koto ton ba ju yin si e okan te so pe yi pada yen awa lo jona ama jo ninu ina ama jo ina ajo oku ah ama jo ina ajo oku mo mo pe gbogbo eyin te ti towo yin te ti fokan yin fun tesu te ti tokan yin fun esu e ti tokan yin fun wo eyin o le yi pada in ninu na ni en lo inu na le lo tele tele e ti ta okan yin e ti mo pe e lo ronu pe wada sugbon yin to je wi pe oju kokoro wo bia chairman local government eyin IG DPO gbogbo eyin representative eyin oba eyin asiwaju ile Yoruba eyin gomina gbogbo ni ile Yoruba teyin ti gbagbe iran ejo sawusa le nso sawusa ni ede to njade lenu yin so omi awusa cha awusa ato awusa lo bi yin ato ibo so n lo bi yin te se fe ejo ijade iwa toni eleda ni kilo fun yin o oni kin kilo fun yin pe e kilo fomode ko ma rin ni pado be ni e kilo fun omode ko ma rin ni e kilo fun Fulani Hausa e kilo fun Buhari e kilo fun won e ma fowo kan Sunday Igbo e ma fowo kan omo Yoruba kankan e tun sowo re le gbogbo awon omo Yoruba te fi pamo Oluwa ti mi leyin e tun won le e wo mo tun fe ran yin leti boya le mo
igba mi wa to je wipe awa kan pariwo ni tori pe eleda gangan fun ara re o ti se yin bi farao o ti di yin laya le ko le fire han bayi eyin ti ro wipe ta lo fe gba won lowo yin ta lo fe gba awon omo yoruba lowo yin oro olorun na so be oni a le gba ohun de lowo alagbara bi ah iwe Isaiah lo so be oni a o gba ohun de lowo alagbara a o gba eni ti a fi sinu igbekun lowo alagbara ye tori pe alagbara ohun setan lati fi ra re han lati fi yin jofin loju gogo agbaye ki gogo agbaye le beru jeje e ri o se fa won ba ti saju o se fun won eyin laju yin sile eyin gomina laju yin sile e se bara yin ni won ma gba koja eyan omo tinubu eyan omo baba jagaba eyin ni e fe sora yin di iranse itesiwaju iranse ohun rere eyin ibiti a mo gba te di efon se be fon lo ma mu eje kokoro efon ki lo de ma npe eyin efon kiku na ni bi eyin o pa gan to ba ti de lifestyle ne oni yojo ti efon ma je eyan jeyan iye eje to ma fi ku be nikan o pa fun are lo ma ku danu. You think you can escape all the days of your evil? Gbogbo ojo te fi se buburu. Gbogbo eyin te npa ni te to je pe e wa pinu lokan. Se ko san te ba ti e bo ba je pe on fi yin sinu imule gan ko san ke ba imule yen je. Ke wa ja fun ohun to to. Ke ja fun to e ku sori ohun to to yen o ke ku sori ohun to to yen. Ke okan yin ba ke lo sinmi. Ninu ayeraye. Duke ko je pe ke lo jona ina ti ki ku ti abe ro pe ah ko si orun orun rere wa orun padi wa ibi na joku to ma jo gbogbo awon ika eniyan o ro po ma ni e ohun fure ofe ni ori bi ti igi tutu ti nwo nigba ti igi gbogbo e wa nbe gbogbo eyin iranse jagaba eyin le ma lugo te ma lugo di awon eyan rere ni gbogbo ibu te ma ma lugo kaakiri e ma ma so won bi won se rin bi won se nlo e ti e wo pe o eni te fe mu yi ohun na ma loju bi tiyin o ma mi bi tiyin o ma leti bi tiyin enara kan na ni titiyin te jo gbe sara lo ma gbe titiyin ewo eledo mari o ba yin pe bi mo ti e se dele aye bawo ni mo se dele aye ta lo da mi ibo ni emi inu mi bawo lo se wa bawo lo se wa nibe e joko ke ro nojo kan pe ka ti e lesun bawo ni emi se njade lore awon ti won sa isan eyan ni sa isan won a jo so pe o da aro o won a desun emi yan a de jade kuro lara won e ranti pe lojo kan na lo ma jade kuro lara ti yin na ke wa ronu kuwada pe ise bi to abe ro pe eleda o le bo yin ni se tori owo ti won ko le yin lowo owo eje owo ika to ba je pe owo ti won ko le yin lowo yen ti won ba fi tun ilu se eyin o ronu pe bawo ni ilu ise fe ri se ariwo mo fe bo so ma wa ni se bo ni kaluku ego bawo yan se struggle oni kaluku n wa n to ma je ni won fe jale ṣugbọn loni tori pe ilu kan opolopo le ti so di onise ibi be ni Solomon kola won na threaten gbogbo e wa leri kokọ ile e leri kaka ai mo kan se nda mu yin bayi ai mo kan lo nda tori te ba mo kan ni e mo wi pe ijangbara pe ki o Yoruba da duro tori won fe wahala won fe ija won fe itaje sile eyin o ran ti igba ti Fulani ti bere ija ni ile Yoruba o ma fe sa fi tipatipa gba ile ti o nse ti won kaakiri ni ibi taye ba de ti gba won ni ibi to ba tutu ladi e nje si be ni ibi to ba tutu ohun ladi e nje si
ti e ba gba fun e ri won a da sabo sile won la won la won ni bi kan ile ti won mu wa lati ilu won omo yoruba melo lo ma lo si ile awusa lo ni ile fulani lo ta lo ma claim aminu kano street eyin asiwaju yoruba te fi awon awusa joye ni ile yoruba ah ika niyin ika niyin onijekuje ni e ni beru olon nitori owo nitori nte ma je e fi won joba won ti e no ba kan wa lagege awusa ni oba lagege mi o mo boyo to ni boyo ra na awon tan ba mo npa e won pe wole won salaye fun wa eyin le ba da won oye le ma da won lola e ti gbagbe pe e ore kini ologbo lo nba eku se ore kini aja lo nba egungun se ju ko wo je lo gbogbo eni keni to ba lohun o di odudu wa lowo ominira yoruba to lohun oni je ka bo gbogbo eni keni to ba dide to lohun dide si gbogbo awon to ba n dide lotito ati lorodo pe ah awon oni gba ki ya je omo yoruba kankan bayi be se pete gberu e bayi idamu ni pa won o ida yin lo ma pa yin emi wa koja lo sinu oro olorun to so wi pe eni keni to ba dide ja si wa lohun o ba ja be ni iwe isaya lo so be 49 o ne eni keni to ba binu si wa lohun ma binu si tori pe iran ti a ti yan ni iran omo yoruba gbogbo eni keni nasiko ta wa bayi afefe ti olorun da ti oba oke nda afi ti o ba kan yin lara omi ti eleda seda si ile oduduwa afi ti o ba kan yin lara e ti mu opolopo se e ti mu so opolopo di ota olorun tori pe en fi iya je won en fi ebi pa won en fi ara ni won ki se gbogbo eyan to n jale lo fe jale e je ka mi gege bi akori oro mi loni ijoba Nigeria e je ki awo omo dudu wa mi emi wa e ti pa opolopo le ti so di alarin kiri laye eyi si n gba tegun Eledumare sara e rin lori ile ti e da e mo bile yen se wa awon elomi ati e tun ma gbowo ole owo ole ni o awon mo nile ile te mo oni ti oluwa ni ile ati ekun re aya atawon to tedo seri re e rin lori ile lofe nti yin o ṣugbọn e fe kawon kan gbori ile baba mi oke awuwo ma se gbe baba mi alapa dabi baba mi opapapa bi dasirere baba mi okuta idigbolu to se pe to ba kolu ba a lo lulu mo ran okuta idigbolu na ko ma kolu gbogbo awon osika ni ile yoruba ati ni orilede Nigeria okuta idigbolu ko ma kolu gbogbo eni keni to nfara ni omo orilede yen lara bayi lowo lowo bayi afi ti ategun ti o ba fe lu yin afi ti e ba nfenu kun mi mo afi ti e ba jade lataro obirin emi obirin le mi omo obirin le mu abe obirin le gba jade a mo ru majemu te ti se o ati room le te ti lo ṣùgbọ́n tó bá jẹ́ pé lótìtọ́ ni ojú olúwa kan sí aṣebi tó bá jẹ́ pé lótìtọ́ ni ẹlẹ́dà ló kórira ìwà ipá àti ìwà ìkà tó bá jẹ́ pé lótìtọ́ ni ẹlẹ́dà ló ń bèrè fún ìdájọ́ òdodo lónìí gbogbo èyí tí mo sọ bẹ́ẹ̀ àṣẹ ti gorí ẹ̀ o gbogbo ẹnikẹ́ni tó bá lóun ò nawọ́ ibi lórí ọmọ yorùbá kí yorùbá tó ń dìde fún òtítọ́ àti òdodo òkúta ìdìbò ló á dìbò lù wá ẹ ní la ọdún kọjá o ìdájọ́ ọlọ́run ti bẹ̀rẹ̀ sí í dé báyìí aago ìbínú ọlọ́run ti bẹ̀rẹ̀ sí ó ti bẹ̀rẹ̀ sí ń rọ̀ sí yín lẹ́nu báyìí kò sì sẹ́ni tó lè dúró níwájú àwọn kan tó dìbò tó fẹ́ dìtẹ̀lú ọlọ́run ní náyé tán fojú di ọlọ́run wọ́n fojú di náyé ìgbà yẹn ọba tó fojú di ó tẹ̀ ni ẹ lọ́ka
abe ro pe ton ni tan ko e lo sori le ede bi to ti sele won a salaye fun yin ni ile Egypt tori pe ati yan awon iran kan iran Israeli bakan na ni yan iran Yoruba ayan wa ni eleda lo yan wa o fe wa e si ti mu e mu wa se eleda nitori pe en fi pa le won lorun agbe olododo dide ele fe mu sinko gbogbo eni ken to ba lohun o nawo mu Sunday Igbowo afi ti e ba sori otito lo duro si sugbon to ba duro lori otito ati baba o ba sanjo o tan ba duro lori otito pe ki ominira pe ki Yoruba ko le bo kuro lo ko eru idaun ni pa won o oni en to ba gbe koto sinu do ba gbe koto lo ma ja sinu re oro Olorun lo so be o ibe le mimo ibe ni mun ko ti o ma ji sinu re se ri gbogbo ida te ko jo yin gbogbo awon irinse te ko sinu gbo gbogbo awon mogun te ko kakiri ah nigba te mi nka okuta ina lasan on lo pa awon ogun Assyria 185,000 ti ipo to eleda le n fi sere ni e ti gbagbe tin gbalagbara lowo mu e ma fowo kan Sunday Igbowo ke e ma ba ri ibinu Olodumare e ma fowo kan mo oduduwa kan e tete pe e fo e finu yin atedonu ni gbogbo eyin olugbode gbogbo eyin ibode ibode le Yoruba gbogbo eyin baba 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 eye sakojokojo mo tori yin na ke le gbeto yin pada on eleda se gbe wa dide ele ti won ti fi okun si yin lorun te n se mekiri tele won o ti to ge ele te n se boy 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 te lawusa e gbonju won lo eni ogbon eni imo awo omo yin bye eye baba wa ki lo de te di bye ki na fe gbe fun yin tawon omo odudu o le gbe fun yin anfani wo le fe je lara iran Yoruba lara iran Hausa abi Fulani ti e ni je ilopo mewa ni ile Yoruba ti e ba gbe dide ti e gbe duro gbogbo ola gbogbo iye ti won se fe yan oba to je pe awon oba wa to je pe oba alake alase ekejo orisa ni oba eyin oba ile Yoruba onirisa kabiyesi yin ka de pe lori mo kiyin iku baba yeye eyin ni ero ko seni eyin ma ni kero eyin ni kero bayi ke dide tore ma dake ma se ko kan mi e ma se lagbaja se mi tamedo se mi ibe yin le ko wa te ma ko wa pe iru wa omo lo abi omo odudu wa won ma fi ori jera won ni kon ma finu fera won ewo la wa ba lowo yin to je wi pe e fi eje sinu e ma tuto funfun jade ni titi yin oju aye la oju la fe ore odenu le nse kakiri sebi tori yin ti Yoruba e ba de amomo ba baba wa onirisa kabiyesi baba wa laafin kabiyesi gbogbo eyin baba legba alake mo pe to dudu ai ba de tan ti yoru ti ile Yoruba to ile de e ba de tan gbogbo iyi ti awon oloselu ti won ti pamo yin lara to je ko gbogbo bi kibi te ba wo bayi tani je si ju wo ba tani je duro gidi gba ni waju oba ta ma so pe ohun o le ki oba mo pe gbogbo e lo ma pada to je pe gbogbo awon ti tin oke tan mu yen ga tan ma so mo yin kan ma so mo na ba ko ma wa sa so ro ki gomina ma so mo na ba o ma se o e ri pe ete ti wole ti Yoruba ti orile ede Yoruba ba de eyin yi na o ni yi yen ma pada to wa e ma gbeye ola yin ma pada abero pe tori pe se nda
fun yin lola ni e ro pe tori ade si wa lori yin awon eyan pon yin le kakiri so mo kan to soro yata yata si oba oba alade ni yoruba laye igba kan kori be kori be sugbon ki lo sele e ti so yan gan modi e wa di amuyan amusere fun adiye be ni e ti so yan gan modi e ti towo bobo kubo laye igba yen ngba ta wa na ndagba toro ba de doju e tan ba fi sunkun dafin ah to ba lase oba lo ba lori ohun gbogbo ki le yin ba le loni ki le ba le lori won tun le furu koko mo sunday igbowo bo ti e je pa wa mo a si sure ni pe ah ah eni ba wo seju akan yo pe le ti omi ewo ko se pa Sunday bo se pa e pada lo jise o ko se mu o Sunday bo se mu o e pada lo jise o ke fowo ki gbogbo yin dide bayi pe ko jo no dey happen nkan ta reti lodo gbogbo yin niyan nkan ta reti lodo e ma fi sere o tori pe be se ma woran niyan be se ma woran niyan te ma woran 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 e ma wa ro pe e ko ma wesun ko ye ko se be ko ye ko so be ko ye ko se kini kan be ah e ma te eyin baba wa ah won ma lagbon oni tan ni se ka ma gbadura pe ka gba yin kolon ba pa gba yin run ko lori ile ni tori pe awon te n foju wa re ye ko da se bon so pomo rere lo ma gbe eyan ma gbadura pomo rere lo ma gbe awon omo wo leyin wa fe fi sile bayi nigba to je pe gbugbu awon omo yin gan to je pe won dide si nkan to da si nkan to da eyin le n sa atona bi won se ma mu won si ko tan ma mu won je ti won ma mu won je emi o mo agba akoko gagara ti yin ti o fe ko ti kekere ko rara orire to ba je adari rere o ma je fe ki omo leyin ko tun ju ohun lo ni sugbon ori ahan le ti ma so ko wa lati nu yin ori ahan ni iba ga ni adan lo gun afẹ o baba an gbodo mu sunday ake a ma ke si yin tori eyin le so wi pe ka ma pariwo nso loke okun baba se ran ti interview yin eni ka ma pariwo nso loke okun pe ibi ta ba tesi le tesi ma ya ka kayin mo kona baba wa e duro ba se mo yin ke duro dede baba wa logun ofe iba e duro dada ba se mo yin a fe ke gbin kankan re yin a fe ke yan kankan tabuko yin bo se pe yin la re yin e se si are o e se si are baba wa logun ofe ah ka wa ma ko ni pe ani baba kan baba ara to mo yi omo abe n gbede temi n pe lenu baba mi gani adam iba logun ofe pe ede yoruba omo yoruba tata ni wa ah gbudo mu sunday igbo nkan kan gbudo touch omo yoruba kan ati obasanjo nkan kan gbudo touch won tori e ton fi pe obasanjo si yen baba wa obasanjo si a je pe baba gan ti duro dede ni baba ti duro pe odudu an lo toro ti so o ti soro si ijoba pe ori buhari ijoba ti tan lori e ati neme ati ka ijoba re ati gbe yewo bawo ni oro olohun se so won ti gbe olohun gan ti gbe ijoba de yewo o ti gbe ijoba orilede nigeria o ti gbe yewo o mo pe ko n se lori otito ni sugbon e mo pe na tele na ngba ta omo israeli yen tan rin lo 400 years baba kuku wo won na ngba to deta siko ti baba fe pa awon me kuro lo ko eru baba tun dide baba mi o alagbada ina alawo tele orun kabiyesi oba iyanu oba lani yoni gbani eni mo oko eni ko mo ibi to iseju kan soso e ri bo se gba corona laye
elomi afori soge eh kan wo pe wo bi gbogbo half aye ba pare patapata ko kan baba mi ko yi pada a tun ki kan bo ni te se yen to e ma bo agbadajo ti yin mene mene tekel ada fun yin baba mi be ni Buhari mene mene teke wo Olorun ti gbe ijoba eyewo ori ni ko gbe won mo mama asiti faya okan e mo o dabi adiye tan ba ju sinu omi gbona ni ti o ti on ti de manuel okan japoro nigba to ba ya tan japoro yen bayi yi fun re lo ma sori ko bayi abe ri tan ti du adiye a ma se papa to ba ya ba a kan sori yen ko bayi e wake up baba iba gani ya mi le wo tun ni mene teke ya mi e wo oro ta nso yi oro to nagbara ni gbogbo omo yoruba edide o gbogbo awon ti e wo baba mi ile te nso yen san ni kolo kokoma kokon awa e je ka baba wa ibaga ni adam no so wipe awon ta ba mo pon gbe ngbe bo je baba gangan lo so pe ka ma daruko won ka ma pe won sita ni gbangba eni to ba wo video yen ko ba mi testify ko ni ooto ni nigba ti bi won gbe baba wa ibaga ni adam wa si heritage tv inu wa dun gogo wa la jade ti won bi won lere ibere baba si so wipe te ba ti ri kan ninu awon adari awon asoju le yoruba to je agbeyin bobo je abi to se dada to je oni kini kan won ni ka pe ka jade ka daruko e sita won ni ka daruko e sita be ni e kilo wa so baba wa ni se bawo ni won so be a de pe baba bayi pe to ba fi le choju won ni won mu Sunday Igbowo a ma pe oruko won jade pe won wa ni be tan ba je ko se se tan ba fi je to ri an soro nipa iya yoruba bayi iya yoruba la an soro nipa e mo si mo pe ale mi si n trust si baba ibaga ni adam pe ni ko ni tori yin baje ni je laju yin sile kirun kan be n sele labe oju yin be ni eyin eyan mi oju opo lo si oju opo si sile gbogbo omo yoruba gbogbo eyin te ti igbaradi sile October 1st lo tun bo yi October 1st rally October 1st rally e wo kon sogun o MC Olu omo oro ogun ko mo ri yin mo wo yin ninu video sister wa Iyabo Ojo ti won sile emi wa gun wa re mi lole won gbogbo yin ni mo ri atawon ni Fuji Basuma gbogbo won gbo awon lorin yen gbo awon actors awon theater mo ri ti gbogbo won pe jo sibe won gbadun won ko won se bi pe ko saye mo bi pe nkan ko ti esele Nigeria ni gbogbo won se nse njo yen mo wa wo pe ko ba ma da o ko je orilede Yoruba on la wa bayi e wo bi gbogbo won se relate ti gbogbo won se se po MC Olu omo ngba ta won yan wa daruko yin awon egbon wa koko saria emi o mo won ri ti won wa daruko yin pe eyin ni won ma yan mo ri yin laarin awon eyan ha mo ri yin lorun mo wa wo pe se ni yi na na wa daruko po mama sise bi bayi ko jeje be but dem si e ma gba la ti pe eleda aroko ni oba mi oke aroko ni o fi e ti won fi gun yin lorun gba yan aroko lo fi pa fun yin pe omo pada wale mo nilo re mo nilo pe aye rere mo fe ko fe ibi to n gba yan ona to n gba yen ko nti mo fe lo e fun o ti ya kuro nbe ni mo ni an to ma se ni ile oduduwa
mo ni to ma se ni ile Yoruba mo nilo re fun idaabo bo awon omo Yoruba ni ki se pe owo won no ye ke mi omo Yoruba ti ma jabo olu omo in ti eleda fi paroko fun yin niyan boda koko sari agbogbo eyin te wa laye loni ti won ro bi pe eyin la mokun se ka eleda n po ofin fun yo n paroko fun yin ni pe ah ti da yin si to n da yin si ki se po n da yin si pe ke le lo akoko to ku te ni laye lati fi sise re fun iran yin a n pe yin bi o ba bi won baba won awon gomina yi awon asiwaju tinubu gan mo pe ohun o le ma kaakiri kojo ohun ma ma da boju boju kojo ohun ma se jagiri jagan kiri o wa wo eni to ma ma lo eyin o si ki se ibi teleda yan yin si niyan ibe ko leleda ran yin lo e pada gbogbo yin e pada wa sile e je ka tun odudu e je ka gbe odudu wa ro e je ka gbe ile Yoruba ro e je ka fi orilede e je ki orilede ko lole aye o lo titi e ma ro pe aye o to ko to pe opa ibon o gbogbo wa ladagbada iku gbogbo wa la lo sugbon to ye ko ma ba gbogbo wa leru ni pe aye kan to nbe ni mo mo pa mo sa asaro lori e mo tun mo eleda tun fi han mi ni aye wa ti o ni pare mo nigba teyan ba ti ku ona meji si ninu ko lo lo nibi to da abi ko lo lo ninu ina to mama jo lojojumo ki lori ta wa fe fi aye ba hun je ki lo de ta fe fi aye ba hun je ejo eje ki omo dudu wa mi gege be akori mi eje ki omo dudu eje ki omo Yoruba mi o ni ile baba won abo ni ke se fun won protest o yato si riot o amo rara o patapata rally no fe se won ni rally October 1st rally no fe se October 1st kan jade worowo pe eronu yin gbogbo eyin te se jagiri jagan kaakiri ani o wa ninu iwe ti won sign ti won fi pa mu awon baba wa sign ati egba pe under duress ni won fi scarce owo pe under duress na fi sign awon baba yin okay nkan ti won sign iwe ti won sign won wa sign pe isopo igbeyawo oran ta se fun yin yi awa fe fi gbadun yin a fe fi ja yin loye fun 100 odun a fe ko won alumoni yin fun 100 odun ave ko yin leru fun 100 odun sugbon a le ko yin leru bi a ba fi awon oponu je olori yin won wa fi awon oponu je olori wa awon Fulani ejo je n gba pe yin baba mi eni suru o e ma binu o won wa fi je olori wa sugbon ninu we yen e ma to ma pe mi bayi wole o ninu we yen won wa so wi pe ta ba ti je gbogbo adun yin 100 odun e to ba fe tukanu yin e tuka eyin ta se jagiri jagan ta fe ma yan kiri pe ke lo ma da gboru ni mo n ba wi o baba mi ade jo ada fun yin e kabo won wa so wi pe after 100 odun ele to ba ti su ti gbe ye eru yen ba ti su 100 odun te ba ti se tan te so pe e se mo aye wa fun yin en kidney ki wa ni titi yin te so wi pe e se mo pe e awa ta ni a se mo ki wa ni titi yin se bi ede kan na la jo so e oro kan la jo so asa kan la jo ni ki lo de ti a se jo parapo awon ilu ti won to wa won da duro won se daada lo eyin gan ti ilu ba derun aye yin ma doju bi te wa yen lo e ma ro ti alaini ero ti talaka ero ti awon ti trailer awon Dangote to ti padanu danu oju wari leko ile oju ri te ba ri bi ti trailer ti crush elomi bayi te ba ri bi ti tanker ti container to ti re lu moto bayi a de press moto yen da a de run gbogbo awon to wa nbe a de pa won repelepe i bi ti sele lorilede yen ju aka
ibe orilede ile ti ma ri tanka ati moto ati keke oju ona kan na ni won ma tun po traffic ma o di won pa bayi ni ti na ba den jo won ba se ati ri to ni ah ina ma ma jo won lo jo won lo jo won lo ni ti won ma fi ku se iyen ko kan yin ni ah eyin eyan mi gbogbo eyin omo dudu wa gbogbo eyin kaaro ojire ah a ma fe leda beyin emi te mu si a ma fi gbeyin ah ebe ru eni to ni emi inu ebe ru eni to ran orun ebe nu eni ti e mo bi ti odo ti nwa e mo bi ti omi ti nsun jade lati yo odun ti aye ti daye a de mu omi ye a mu a ngbe kanga a mu omi a mu omi omi o ma gbe ebe ru eni to le pa aye run laarin iseju kan soso ejo rally October 1st to nbo yi rally ni ma nyanra re gege bi irin sesu ma lo fori gbegbe kugbe je kalaye saye e je ki omo yoruba mi e je ki omo yoruba ro na lo e ma je ka je ota fun ara wa ani to ba dale baba ibaga ni adamu ran ti oro won ni mo ran ti oro baba wa yen logun ofe won so wi pe ah yoruba pe yoruba e mo ton pe ni yoruba ni mo ma emi ma mo ma n hold oro eyan dada won ni e mo ton pe ni yoruba ni won ni yoruba en to ba eyan ki gbodo dale yoruba eyan gbodo sebu ibi lori ile yoruba papa julo awon ti won ba ni ki won se lori baba e ma ran ti oro yin o e ma ran ti oro yin ogun ogboro jale yoruba o o soju temi ri o emi o gbadura ko tun soju mi o mi o gbadura ko tun soju mi eleyi te eleda ti e fi han wa loju orun loju ran mi o gbadura ko sele rara rara toro ma terrible gan mi o gbadura e ejo rally ni won fe se October 1st ojo kan ki lo wa de e je ki won jade won worowo baba to n soro yi ko so wi pe awon fe lo payan awon fe lo se kini kan awon fe lo daluru koda won tun se pe ni pe iwo to ba wo shop oni shop to lo jale bo se ma ri le fun elele iwo to ba da wahala le bo se ma sugbon won ni eni e ma won te ni e ma se bi e ma ba won olopa fa wahala e ma se kini kan ka kan jade ni pe awa omo yoruba wa lele ki lo wa de to omo yoruba wa gbebon ti wo wa e woru olopa to mu ogogoro to nfa kini iru ta n so niyan in ti won ko wo lu niyan tan fe ko e ma in tan ko wo lu niyan in ti won fe ki won ma se igbe aye tan fe ke ma gbe leleyi igbe aye tan fe ka won omo igbe aye ti won fe ki gbogbo odo ma gbe leleyi ko mo ti won ma wa loke okun e ro olopa se re lo e le ro olopa ilo oyinbo ko lo ninu uniform ko ma se radadada bayi radarada o tun woso iku sorun bawo lele se fe ni ironu ironu rere bawo ni eleyi ni o se ni ma ri omo eyan bi eku to fe pa je bawo lele yi ko se ni mu omo eyan bi eranko e wo bo se ntu efin o so re di sango osan gangan sango e si se bi eni bi ni sogan ba mu o sango mu lomu e ri won o mu lomu lawon si ma mu ba se fe ko mo yoruba ma ri lele e ri ntan ti so won da ba lele kan lele yi o ele na agbeyawo sile o iru wa wo le fe tele ma wu ki si so un nikan awon kan na wa beyen to je wi pe awon okunrin awon obirin na won ti dara won awon odo awon omode to je pe igbe aye ti won fe ko ma gbe niyan won import ise won organize pe ki ise wa won se ile iwe ko dorun fawon eyan ṣùgbọ́n wọ́n lè máa ṣílẹ̀kùn kan máa import kan máa create oríṣiríṣi àwọn oògùn olóró nǹkan tó máa mú wọn ṣìwàwù tí ò ní jẹ́ kán ronú dáadáa kò ní jẹ́ kán bìhéfù bí ọmọ èèyàn mọ́ ẹ máa rò pé wọ́n ń tọ́jú yín ni ẹ máa rò pé ayé wo ló wà nù eléyìí tó ekuru tó ń fà sórí ayé wo ló wà nù ẹ ayé tó tún jẹ́ pé ó máa tún dá àìsàn wàhálà sínú àgọ́ ara ẹni b
bawo ni iru eyan bayi yo se ni siwa si fe ma fun yin lele se eyin o ye leni to ye ko wa ninu bi kan ko ma sakoso kan ma wa gbewe bayin kan ma wa bayin pe bawo le se ri si advice wo le ma fun wa seyin ko to seyin keyin se be ejo eje ka ronu wa eje ka gbogbo eyan labe o gbogbo eyin gomina ori gbogbo eyin gomina state abe yin o gbogbo eyin gomina state gomina oyo gomina ondo gomina osun ha amotekun e kaabo sori eto gomina osun gomina eko sanwoolu sanwoolu le san abowo ya sanwoolu le san sa abowo ya abowo ekun e ronu e ran ti awon saaju e mo wupe wo mokan loye won lo yin lowo lowo abi nu yin nu won lo yin lowo lowo e ro pe yin ni favorite you are not a favorite tinubu o an lo yin lowo lowo ni e ronu yin e ronu baba sanwo e ronu e bon lo di ni le yoruba e ma gbagbo ti awon mo yoruba ton ba so wi pe awon fe ra ni won fe jade abo ibi t'Olorun fi yin si ibi tele da fi yin si be ba ro de ro pe Tinubu baba jaga ba lo fi yin si be okay ibi ti baba jaga ba fi yin si eleda gba fun yin ohun le se wa ni be ohun le se wa ni be o e saye re ngba ti anbode baba anbode won ti ro pe enikan la ma jabo fun looto baba jaga ba lo fa won sibe sugbe enikan la ma jabo fun baba yen o wa wo pe ba won se rin lo yi koni da o koni da o ani sanwo olu omo jagaba haro ba fin eh ngba ti baba wo pe won ni ero eledu mare gba ti beru eyan lo o ri bon se gbon baba yo bon ba gbon yo se eleda lo gbon yo se koni jare e niwaju eleda ewo eye e ma beru eyan lati dese si eledumare e ma tori e fe teyan lorun ke te niwaju eledumare ke de eni parun eni egbe e ma tori nte fe je ki gbogbo nte fe je tele dale e ma je laye ko wa parun loju yin e sere oni e sere ko dara e sere ko dara o eyin aye mo e sere sola sodipo on lo so be oni ke sere e saye re gbogbo eyin te ba fe pe wa laarin ogbon iseju yi ejo +1609 ki ke to ma pe wole ni orilede america gbogbo eyin te ba wa lorilede america mo fe be yin patapata ejo ni October 1st yi la fe se rally ani an lo si New York gbogbo eyin te wa ni New Jersey Pennsylvania Philadelphia Connecticut ni o New York lo wa ni o ibo lo tun sumo ina gbogbo eyin te ba wa ni suburb eyin ejo gbogbo yin pata New York la n lo so se ni October 1st ta ti ma lo gbe asiya wa bayi pe awa omo odua ti de lati bo sipo eto wa awa ni imole gbogbo adula wo abe gborin ti mo ko gbogbo omo oduduwa to tokan to ba wa ni ayika New York Connecticut New Jersey Maryland ni o even awon to wa Atlanta gan won la Maryland la ma fo de ni New York si New York ni ko si ni won ti ra ticket wo na tete ba won darapo mo ari kalari ba abi lari ari kalari je ya mi lo we yen mo pe mi o mo we dada e ma ya mi je ka ki wo na se nkan kan lasiko ta wa yi ko wa nu we akole gbogbo atento ra shirt kan ga nko sile pe lagbaja o na o ra so lagbaja na o na foro kan ranse o fi idea kan ranse o wa nu we akole
Eledumare eh nkan ta fe lo se niyan awon kan na won la won ma won lo si ni DC Washington DC ni October 1st awon kan na tin kora won won ni nibo ni New York ni ibi ti won ti fe tu aka meji Bola Adeyinka New York ni Nigeria embassy ibe ni ibe lati ma pade a tun lo si ibi awon bi to layika eyan sa kan si wa number te ma contact boya e mo be se ma rin +16090 oni won ti pin down si sale yen ka Virginia be ni layika e je ki gbogbo wa tu ka ari se larika arika baba iregun a da fun yin e seun te ya mi lowe yen jo on ma san pada ma san owe yen yen pada fun yin te ya mi e se o baba mi abi iya mi ni mi ri oruko e to ti e ko si mi a ma wa dide gbogbo a ma dide e ri bo won se se ni London lanu e je ka won US na yin na dide e je ka lo di ka ni baba Buhari a wa omo Odua ti de lati gbo sipo e to wa after 100 years a wa ni imole gbogbo adulawo o ma gun emi ninu ni mi o mo boyo se gun eyin na bawo na se ma pe yin ni imole adulawo to je pe awa di nkan ti awon small African nation tan wa wa pe awon o fe dabi Nigeria o kawon fe dabi Buhari o awon o fe dabi pe kini kan awa den ton gba kiri se bawa la se Ghana must go na jo si abe ti gbagbe ni Ghana must go awa di Nigeria must go se to ba ja ani ijobo Yoruba laye gba bi to ba je pe laye bo se nlo ni aye baba wo lowo gba yen ti won se gbogbo government ti won gba yen bo se nlo dede ta n gba we ofe ta n gbe ko ofe ni se first television now ton se gbogbo mo bi ti orilede Yoruba ti ma de kakiri agbaye loni awa de tan san ni abo lori pe o ya go back to your country ma wa ba country wa je adeni to je pe o ba wa na everywhere tan ba so pe ya in Nigeria o de ri awon eyan ya passport in Nigeria won le emi gangan o ti sele si mi ala fe lo gbale la America ati a lowo ta fe fi gbale ani owo wa awo as is not on credit atun sako ni pe yes okay te ba ma gba bayi okay addition every that they negotiate don lo ba di so won ni country wo lati wa aba ni Nigeria tan ba ma pe wa pada lola lokun lai jale ri lai se fraud ri lai se Boko Haram bi won se gbon bu won se pe wa mo niyan egbon si orilede ni ade omo Odua edide e je ka e to wa awa ni imole gbogbo adulawo baba me gbera nle oya hello e kale eku eto olotu e seun We are so proud of you, ma. You're doing wonderfully well. Thank you, sir. And we enjoyed your message, all the message you're able to pass across to all of the nation. We do appreciate you. Ṣugbọn kini kan le mi fe so ni ori oto ki e to ka gba nle ni pe ko si nkan eni kankan fe fi Chief Sunday Igbowo se abi to ba fe ri binu Ọlọrun. E seun baba mi. Ko ti si eni na to le ko ni abe bo ti bule ko ri ko si nkankan ni kankan le fi bara Chief Sunday Igbowo se nitori pe itesiwaju Yoruba oni won ja fun ba se ma ku oloku eru oni won ja fun bi awon omo wa se ma gbominira oni Sunday Igbowo to siwaju wa to n ja fun bi won se ni pa wa tan awon Fulani tan pa wa bi eran bo se ma dawo duro oni won ja fun bawo na se ma ni ojo ola pelu awon mo ta bi atan generations wa oni won ja fun ta ba wa ri en ton binu obirin to ba ni pe ohun binu Sunday Igbowo Ọlọrun a binu soni tohun amen pelu ogun Ọlọrun ase Ọlọrun a binu soni tohun pelu ogun Ọlọrun asegun amen kilo de se won fe baye wa je ni
ba mi ke si won e ba mi fun won lohun yen ki lo de gan so fe baye wa je ni en to tu duro ni duro pe to o fe siwaju ogun o fe keyin ogun e tun ni pe ko foko ni so ki lo de e de beru oloye lagbara Nigeria aba mi ada fun yen ma ba mi fun won lohun yen lo e ma ba mi iwo to wo susususu to ni pe to to won oju orun eyan de ti oni ku la lese lo won ba ni eni Olorun ma gbagba Olorun alagbara. O ti gba le. Asiko to ma gba la mo. Bi to Olorun ba ti ju wa lo niyan. Ki lo de se bo se nfa omo wa sowo so da ni. Se ba omo wa se lo si university ti won ri se se so da ni. Se ba omo wa bi won se gbe bo ti won jale so da ni. Ki lo de te bi polo dodo nilu Nigeria ta la ise dodo de wa nyokun kleta beru olorun kleta won olori wa ti won ran ti oju ati sun kleta won olori wa ti won ran ti pe awon iya kan to ma nwa to ma nje ninu sare to ba lowo to lola olokiki onipo oniwa afiwa afuwa afuwo o ran ti koyo kan lo ma sun to ni ji ni olotu se fe gbo ko di gba ta ba sa isan ka to ku be ni ti se owo o ba da asun ani jini be ni baba mi o to lo ba wa so pe o wa de pe o n de olorun de ni to lo ba wa de to ko lo n de sibi to ti da to ko ka mo bi to da ko lo ma ka mo bi ti ti o ti to pe ko ti ta ti lero pelu ise owo wa alowo lokiki ah mu wa laye laye na lati laye na lati ba ba de se wa bayi la se ma pada ese mefa ni se ran ti awon lagbara jo si ti won se pe awon afa won afa won afa won corona virus ti si won fi la o gbe won lo o si danu be ni won de ni agbagbe le ni aran ti won mo awon nkan to lohun fi ju wa lo niyan ka be si re olorun ka be si to to re olorun ka be si mo se bo olorun o bo se ba kabiyesi e de wa nse be ri pe eyin gangan le de le aye abi ko fe ye buhari ni baba mi mo awon ohun yen ni yen abi ko fe da fun buhari ni abi buhari fe se se ale ni no ko fe o ti bere abi ki lo de gan e re tun ale mo chi sunday egbo akoni okunrin okunrin to si wa jogun to nkeyin ogun baba mi e mo kan ni awon gbabode nu ile e mo pe bi ku ile o ba pa ni tojo o le pa ni sa ah e fun won lohun eleyi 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 tu le o eleyi tu le buhari o le o emi o se mi o fe mi o fe so e olohun an gbagbara wa lagbara to je pe awon omo yin lati ran kini titi de kawa a ma baya yen le bayi ni ki lo de ala fe daduro abi tun da si wa nbe ni o da o ya mi lenu e joba ala fe Nigeria mo ala fe daduro abi wa ala wa nbe ni se tun da si wa nbe ni buhari aye fe baje ki lo de e fi wa sile ala abari se ma fe da duro iya yi po won ti pa wa tan awusa ti pa wa tan sebi itari lari itari wa ta mo to pa won bi eran to wa se won loku oru ta de mo on to lo won ba da to ma laye de dide to de se kini to de ge mi won kuru lai se lai ro awon mo wa won rape won kakiri Nigeria. What's going on? Ejo. All we are saying is we want to stand alone. Korikaluku lon lo e. Because somebody 2023. Tabari pe teni kan kan ba so pe o fe gbe gbabo. Aye e ma baje ni. A fe daduro la nso. Baba wa Tinubu, emi o bu yin o, emi o to bu yin o. Sugbọn ara se o ile nyo olotu
odigba e ma ti lo o e ma lo iseju kan e ma ba mi soro fun awon awon oselu oloselu atawon olori kokun to wa ni le yoruba yi nipa oro te so ye ba mi ke be se ke si buhari yen e fi ohun yen ke si awon na pe kan jo a fe lo abi awon na tun ma se idiwo fun wa ara le ni won awon ni ku ile o iku ti ta le le se ri se se ro pa yoruba ma so yi pe gbere bi ogun iya anira koko bi ogun baba ati mo na lati bere pepe lati mo nigba wa se wi pe dudu o feran dudu nitori pe awa na landale ara wa lo mi awa sori eto o le ma ni yes doctor ni o afe o iro ni o wa se lami ni o alami ti won lo gbe fun won tori pe tori owo nitori owo nitori nitori o to pe koni ba wa li ajo mi nitori pe awon jegunu jera ti won le so to taye won ti baje taye won ti posuru mutu to de la won ti baje to pe ojo la awon mo wodo won ti ba ye je tori won ti mo mi ani ke fi wale afe da duro we don't want we want to stand alone. We want we've tried our best. It's not, it doesn't seem to be working. I don't want to stand alone. That is all we're saying. Oh, do do what I say. Thank you, ma. Oh, to get a lot to do anything. Share ya one in Mombasa or near Biba Baba. Oh, when you take a long, yanni. Ah, mama, oh, mama, oh, ewo. Ma oluwa da mama si ewo e ba mi patewo fun mo mi wa ewo a da kin e da nko yin fun emi mo nsoro omo laye lade omo loye loye ko si kan kan do fe ni kankan se o a fe nkan ta fe ni ta fe da duro ti sunday ogbowo e pe si pe e fe iti emi yagun kan ri kese mi ase pẹlu ase te du mare e daku e mo gbọkan ton so o e daku o e ba wa siwaju ogun o e ba wa kẹyin ogun o e mo je ki ya je wa gbe o ninu nigeria ni ile yoruba baba chief sunday n gbọ bayi o ko te mi won ni mi o e daku o e mo gba o e daku o oju oni ti baba wa o chief sunday gbowo e dakun olodu ojo oni ti yan omo ba omo lade omo loye emi niyan mama kimi o o da pe yin leyin o dabo e wo e won tin ju love and like is fun mama mama o mama o mama o oluwa da mama si fun wa mama o mama o e je ka awon iya mo e wo eyin iya abi amo orun ebi abi amaye ohun ni ke ma gbori wole bayi ke ma ba mi gba asiko ti to asiko ti to gbogbo wa ma gboju wa sita oni da fun won oni da fun wa ba ba sojo iya mi ewo le to ba fun sojo na fe mu ati sunday gbo baba ti yi pada awon loko wa ti mu wahala yi na awon loko wa ti ni wahala yi na mi o le kawe mi o le sun lati jeta ekun ni yawa esu se n gbo won ekun won bayi mo dele lati bi se la ro yi bayi fun wakati kan bo en moto ni mo wa mi o le wole mi o le wonu le mi america mi o le wole e bi o pa mi iya o je mi Nigeria.
ni Chicago ha odun ṣugbọn awon abusa ti won ba dori oye sagari won lo se irrigation lo si na fun ni oun ni gbogbo won fi jeun de yin ti won fi se padan won lo ti won send si wa ni south ṣugbọn awon eyan ti wa to ni opportunity lati ru ati ki won ronu ku iwaja won e ma toro dariji lodo olohun so rawon na ko wa ti gbogbo wahala sa wa gbogbo wa ma woju ara wa mi a ma woju ara wa nisin a ma daruko mo mo pe e fe ka ma bu won lori eto yin sugbon a iya ipo mo wa la america wo bi ya se je mi o nja won eyan mi ni eko ni nigeria mo wa awon eyan ma toro won lowo mi emi se mi o ti ba temi de bi kankan won ma pe bi oju owo die fun mi bi se won pe yin ni won pe yin ni o ti su wa o ti su awa gun oroju raye ara wa mo a roju raye ara wa mo ah iya je wa iya jo mo yoruba sugbon nkan si mo fe so lori eto yi gbon iya mi ohun ni wi pe gbogbo wa gbogbo ti to ba ngbo mi ati bi si kini ba ma rin je alawa yoruba sise eja sera wa losu fi owo awon people yogun si wole to wa wa ogun si wole to wa wa won si mura won si mura wa won si reke wa sere n to lo si oyo state yen o lo so fun won pe te ba dun peke ni sugbon oro ni won pa won ji ohun melebe lenu a ma soro gbogbo agbaye lo ma ba wa dasi a gbadura ti saje sile wa sugbon ti a ba ko ba se mama ba lo ni ma foko mi dano ijo kan la to ba wa l'America e so fun wa mo ro pe mi o ni raye tele ibi ti gbogbo wa si ma lo gada ta ma gboju wa sori TV to ma ri wa ni Facebook a fe we are ready for it ati ready ati gboju wa si ta ko ni da fun won New York ase se lo October 1st be ni October 1st New York la nlo a ma debe mo ro pe mi o ni raye tele ma debe e pe mi ta ba pari e ku ku eto e seun omo lojo bi hello hello hey eyin eyan mi ti wa mu so ara mi ro ara mu ama pa pe ati ko ka je la ye ipo alagbara nti awon alagbara olohun bi agbara yin le olowo ti o da bi aya be seri ninu dide le mi
teyin si se mo kun ba ka ya be seri to bo lo po eru o ko teyin si o fe se ka ti ba won yan ti e to je mo ju o fe se won lati se ku lo ko ri do tun ah call baba yen ti o ti re bo o ejo ton ba won le pe wa pada eje ka gba call. Hello? Hello? Hey. Hello, Ekale o. Ekale o, Prince Omoba. Olojo bi eni. Eba mi ki omo awon presenter wa e fa won sise takun takun omo lo abi atata ati ki yin loni. Ati kiyin ati korin fun yin. E se gan. Eh mi a se pupo. E se gan, e se gan. Ese o. Ese gan ni o, mo dupe o. Ah, lori nkan ti won so ni ekan yen. Mo ma nso wi pe mi o le wa ku kan o le joye ni baba e. Mo ro gbogbo wa ta wa ni location 419 ni bi. Se ngbo mi lotu. A ngbo yin. A mo ro gbogbo wa ta wa ni location 419 wi pe ta October 1st ka ma se bere ni kankan. Eje ka tu yaya bo sita. Ile baba wa ile yen ni ko le da ya ja wa. Awon olori kan wa lo je pe ti lasan ni won mu fruit lo fi pa won. Elobi wa je pe ibi ton ba lo yi ku chu e na ma ku pe ko won ni mo ku to pa won. Gbogbo eri eja akela ba le je pe ile oju a ko ni gba isimi o to won ati ran dire won ni ni isimi. Amen. Ewe oju omi ki ni simi won ni ni simi ami o mi gaga bi enikan mo nso wi pe gbogbo awon to ma ko ma fi omo odu ati inu egbe ba gbara olohun won ni ri mole ti ma fi ku ami ami iku e ma re ti wa pelu won na to ngba bode ti won ngba bode to jo mo yoruba to ba won ngba bode to la fe ta wa si oko eru fun aye raye awon na ile lo wa ma ba won ja ami ami ile oju a ma ba won ma gbona won laaro atosun ati aleni ami ami bawo le se prepare fun bawo le se prepare fun rally ni odo yin I'm prepare fun daada but kada bi kan ti mo gbo awon kan lo ba awon governor nse won ba governor nse meeting won ti ku awon kan wole but e ma ka bi yen beru e ma beru won wa tori fifi wa won ko si ngba wuye wuye ni e ra e u re koja ohun ti aja kan ki mole si sunday gbo koja enikan ti enikan ko ri lo ki mole ko payan na ko de re ko de jale oni iya nja omo ilu iya nja omo oduwa a de fe fi ye gbogbo agbaye wi pe iya nje wa pe a o se mo oko ati yawo gan to sey agreement to ba fly ma lie ma je kini gan won na won lo ki lo wa de ti patipa soro ti a ma soro mo kan ki kan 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 pa ni iya wa lenu o ki lo de gan je ti patipa ni won pa wa ni won gbe wa lomo won je won wo ko wa won ba je aye yen ti patipa ni ko wa rorun mo rara o le kokokoko si ni lojo ko wa rorun mo o bi oje won o le so pe oje won bi ebi npa e o le so pe bi npa e bi joba o da won o le soro jade mo ejo kini constitution freedom of speech wa fun gan enikan ni oro ti mo ti koja bi careful be ni amotekun ah e fi baba yen le o abo wa ba mi yen o barista korin kan oni akiye committee ni oni akiyeye oni bo te fokan e ti ba e o ba te ba yen ti e ti ba already e ti le tu ta na to jiri lo nle se o ni olohun ni o ni olohun ni e seun baba mi je ka tu olotu e ki e ti won le gbogbo eyan mo oduwa e ko yin si tu ta na so ti go to di ko de a ti gba le oduwa wa agbara se edumare a ti gba bogo ti nje tolo a ti gba e ti won le e ma sa ko lo ba
won ma sare ku ni amen amen ase wa o lo nba o ba won ma sare ku ni awon ba na mo bi ta yo ro nlo e fi le eni to lo nba oba eni to lo nba oba to le jobale to ade Hello, I want in Nigeria ngbori wole bayi. Hello. Hello. Hello caller. Eba agbohun soke o. Hello. Hello. Hello e kale sa. Se ngbo wa. Ejo de otola mo ngbo yin de otola lala lo nso lati Lagos State. Ah, awon eko aro mi sale gbelegbe. Eba agbohun soke. Be ni jare. Ejo ma se ri ni Lagos State ni awo ori apere kankan bi bayi rara o. Ah. Wallahi. Ah, ri apere sale ni eti osa mi ri apere rara rara rara. Eti osa le wa ni Lagos State abi? Yes, ni Lekki mo de ti pe mo ti pe man yi ni kan wa ti poruko e ni Ghana, Alhaji Hamsat. Ewe gan ba mi try lati kekin ke ti touch pelu Mr. Sunday Igbo. Lati je ka mo scores ni Lagos State nba ka mo bo se nlo ni bi bayi na because ko ti e seni to ti e prepare rara nbi bayi won prepare boya connect si right person e mo nkan to ma sele ni pe mo ti take number yin sile so ki le poruko yin e na Etiosa de o to lola Adeleke loruko mi Adeleke lati Etiosa okay nkan to ma sele ni ke mi ma get back si yin lati connect yin mo e to je coordinator Lagos State to n soju Lagos State o better so better o better o better bo se nlo won prepare nbe yen o won prepare so ma connect ari an kale ti o sa nbe ma connect yin mo e seun okay ki jamo o da o ra o hello ma e ba mi yin todo yin sile ka le gbo yin dada hello ma se nbo ma agbo yin e le kan ba gbe soke Baba mi ki se ti won ba sun won ti sun wa kan ogiri atagbeko ya o ati OPC atawo omo Yoruba gbogbo wa ni won ti sun ko ogiri bayi gbogbo ti kare don na ni yen o ba ko awon akori like 1 million people so lo samole o ta pa gbogbo die uruko de divine pe yan ma pada se ni kon se kon de gbogbo ari wo ton pa ti ko se won ran won rara e seun tin mo kon gbogbo e lori Facebook baba yen ko te wa ni body ti ari ro ko te ro na gida so lo mo e mo lo fe gba to ti mo ro rara ti tokan won fe se ba je ko ba de pa no governor ma se ni o tun le lo pe lo gbe ase le on governor to tun governor ni se ku to mo le no ro wa die to ba para te to ba ni to wo to je governor to ku to je le lo ba na para ni se ba yen ko ni to ro wa ni ti wa ko
nítorí pé kíni àníyà yìí pọ̀ ẹ gbọ́ màmá mi yẹn ni ó ní ara òro kò ní ìlú gbogbo bí tá a wà ní gbogbo àgbáyé torí pé kíni torí pé àwa tá a wà nílùú òyìnbó gan a rojú ráyè ẹ rí ẹ ti rí lójú platform help me with 3,000 help me with 5,000 help me with 10,000 ọmọ mi ti síkì o orí ń fọ ọkọ mi o ẹdọ ń dún kinní kan o gbogbo ẹ everywhere ẹyin gan tẹ wá tiẹ ń ṣiṣẹ kúrakúra gan ẹ ìgbé ayé tó yẹ kẹyàn kẹtẹ wò pé ẹríbìkan forí sinmi sí o bàbá mi ẹjọ ẹ ní sùúrù ẹríbìkan fi irọ ni o ẹ ní rojú ráyè torí ìpèlè ní ìpèlọ́la ẹ orí ń fẹ́ nìkan atẹ́gùn ṣé tìlú bá rọgbọ tó bá da tán ṣe nǹkan dáadáa sí tìlùú ṣé kò ní gbogbo wa kọ́ la máa rí ojú ráyè. Hello máa o ẹ kalẹ̀ olóòtú àwọn ìyá mi tún ti pè àwọn abiamọ ayé abiamọ dáadáa. Ọlọ́wà fún gbogbo yín ṣe àmì ìsẹ́mi kan fẹ́ sọ ni wípé ṣe rí àní láti kéwì kankan mọ́ owó kọ́ ló máa gbà wá kúrò nínú Yorùbá nínú Nàìjíríà o ẹ má ẹ ká fi ọkàn sí pé àwọn kan lówó Tinubu kan àwa tí Tinubu tó ń kó kiri níjọ́ náà lọ́hùn rè láti ET bọ́ sí ACN bọ́ sí gbogbo ẹ̀ omi ti tán lẹ́yìn ẹja gbogbo wọn ẹ gbà bí ṣe sọ fún yẹn Oduwa ló gbé gbogbo yín jáde èmi sọ fún ọmọ mi ní 5 years ago mo ní mo fẹ́ gbé pálí Nàìjíríà sílẹ̀ tó kò ṣe mí láǹfààní kankan mọ́ ìdúró tẹ̀lé kó bá yàn tí wọ́n bá mo lọ sí Nàìjíríà pàápàá bìkan tí kankan bá ṣẹlẹ̀ as a British citizen wọn ò ní gbé mi kúrò níbẹ̀ wọ́n ní ọmọ Nàìjíríà ni mí nípa visa lọ sí Nàìjíríà lẹ́ẹ̀mejì kò kí ń ṣe big deal èyí tó wà lọ́wọ́ mi nísìnyí mo ní ìjẹ mọ́ mo tẹ̀ ti fẹ́ gé láti jẹba mo ní ìjẹ o wà láì kò sí nǹkan tí màá fi ṣe ẹ má jẹ kẹ́nìkankan kò jàyà bá wa kí ló dé house of parliament lèmi ti lè táyà mò ń ṣe mp omi ń ṣọ̀gá níbẹ̀ o ṣùgbọ́n àríwọ́ ṣe ń ṣèjọba níbẹ̀ náà ìgbà táwọn ẹ má jẹ káwá sọ pé gúrùpù kan ẹ jẹ́ kí gbogbo gúrùpù máa ṣe tiwọn tó bá yá gbogbo àádì kan ìṣọ̀kankan ìṣọ̀kan ẹ̀fìn yẹn lẹ̀ yẹn kọ́ láǹkọ́ nísìnyí the mọ́dì mẹ́rìnlá lòyìnbó ń sọ kí mọ́dì mẹ́rìnlá ní nígbà tó bá yá pé ọta fẹ́ gbọgbà kò bá bọ́ bá bọ́ sí wa lọ́wọ́ àwa tún ṣàtúnṣe nínú ilé wa kì í ṣowó ló máa mú wa kúrò nínú ẹ̀ ẹ̀yin lẹ máa mú wa kúrò ẹ̀yin lọ́lọ́run yàn last year ọmọ mi ṣì lè kọ́bà ó sì lè kọ́bà Nàìjíríà kiri election mo ní ẹ̀ ṣé Nàìjíríà ìṣá lè ṣègbè dání ṣá ṣèbóhun ló wá dẹni pé kò rùn sùn tí òwò lórí òdúdú wa ẹ̀ àsìkò tó nì. Àbí màmá wa màmá mi wa jagunjagun kan kó ìkìlá à ń bá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni àsìkò tó nì. Máma o Olúwa dá màmá sí fún wa ẹ̀wọ̀ ọmọ bá ń jó fún yín. Máma o dáadáa ẹ bá ń kí màmá káàbọ̀ sórí ètò yìí. Èmi ò ń sùn mọ́. Màmá dáa fún yín ẹ pẹ́ fún wa o ẹ pẹ́ fún wa ẹ ṣàbí ọmọ fún wa. Gbogbo ayé lè jà fún fẹ́ kó wa kó olóko ẹrú ni àwa bá Western region náà kí ló dé mo gba pension lẹ́ni nísìn owó tó wà láàkáùntì mi pé £5 mo ti pin fáwọn tí máa pin fún níjọ́ la fẹ́ ṣe yẹn dà.
njo la fe se yen ta eyan ti moju to re gan mo bayi ko to gba we bi owo kan ni to ti la sile awon to ba mo mi awon to ba mo mi mo ma nfi onje ranse si awon eyan ni Turkey won ti gbe mo de fi gbe onje yen lo fun won awon marun mi mo won mi men to bi won ibo wa ninu won Yoruba wa ninu won Hausa ni kon ni o si ninu won be la won ti Dubai wa be la won ti Nigeria wa awon ta mo awon ta mo ilode e je ko luka luku poju si ta e ma ko ma sa pamo sile mo enough of talking oluka luku jade sign petition sign poll to ba ni ke won te ba jade fun rally won le pa gbogbo yin ton o le pa wa ton to ba ti pa wa de awon to ba se ko atun se e won le ton kini tinu bo fe se fe ni konkon je won ti so di babara who is he go hell with him ke bo na ti sa bi bayi Buhari to ni ko ma se rally e lo ka gbogbo history Buhari ko si rally ti Buhari o se ko si o baba baba ko si rally ti o se baba to ma duro bi wa yen o ma pelu igoburuku to n gbe soju yen o ma duro ni to ma dagbada bo la lo won ton wa je won ton wa vote fun Buhari ni emi lo pale n to vote fun ko da nu e ma se bi mo campaign fun so ba mo pe ka ni ma mi emi na se be emi gan se 2015 ewo ori drip mo wa ori hospital bed mo wa mo ni ko yo drip yen mo lo vote fun Buhari lojo lojo tan so yi so at the end of the day our 28 years ago ni mo pada wa sibi 1976 ni mo tin wa silu last born me 1981 mo bi sibi bayi o ma pe 39 next month mi n sha le jo ilu yi te ti an ba wa ni ilu kan na to ba pada wa ti an ba relocate ni 28 le o mo ti lo le rifo su mefa pada na ni mo lo si shop si sia ki la babo isoju mi ni first talk di se bere ni 2011 January 1st so ewo e je ka te fi gbogbo yen story for another day ni temi kan ni wi pe ki olohun ko fun gbogbo alokun atagbara eni melo ni tunu bo fe ba aya erun ba won papa ba aro ro fun aro re di e mo ni be ni mama be ni eyin ta je awa ta wa ni diaspora la ma sise eyan wa de ma se doju ami ni lagbara olohun la ma fun gbogbo wa se olohun de fun wa se a fun wa se olohun ko tin to n tin leyin ko ni pada leyin gbogbo yin ati ami fe pe ki so doju ale nja fun loko ami lo gbe ton ke se pe ki lo gbe ton gbe awon wo ni mc ile awon ni kini kan se ma bo ni london se ba ti se won sile a ri won abo eni ko kon hale mo kon ma bo aye to nye won tele tele to ba ti ru e ba tun ma ye won kon ma bo egbo won ni ke ma bo london o ma bo o wa se faji won eni ko kon ni fowo kon won sugbon won le riru aye to nje tele tele won le ri je mo omi ti tan leyin eja won omi ti tan leyin eja gbogbo won lowo aran gbogbo yin lowo olorun fun yin lokun atara oju gbogbo na lo ma se amo ba 70 mo ti pe 72 ni July ki lo de on fe pa wa si bi bayi ni o se lo awon eyan ko le sile won le gbe won ni gbogbo nkan ati si business wala ati try ni Nigeria won je ko work Nigeria is not working cannot work it's not going to work inu afere fe ni temi wa mo so pe emi o se pelu kind of restructuring totally e je ka gba Yoruba nation ko local ku ma lorun re enough is enough olorun afun ise ma be to lo amen e se o mama wa e se o ma dupe all right ma pe e se ma e se ma eh awon mama wa niyan o awon mama wa ti won bi Olayomi Koiki yen awon ni won pe wole yen e se o mommy wa e se gan e ti gbo nkan ti awon eyan so lori eto loni pe ka ma beru ka ma foya bo tile je wipe lotito gbogbo nkan ta nri laye ka wa o n fun wa ni ipaya o n fun wa ni iberu sugbon ewo omo akikan ki se ojo ka gbaradi eri gbogbo awon nkan ta wo kaakiri e ri awon omo Fulani yen awon iran kiran te ba ti wo video kan se ni won le ri to n le ka ni won de pe ko se to bonu olopa kan ami ni o vigilante yin ni o anything no because won ti gbe agbara fun won ibon owo won e wo baba mi oke okuta rigi lu eyo kan to ba julu won bayi o ma fo won tututututu ni e mo asiko ngba ti o ba je pe olorun lo wa loju ise eyin je ka fi inu kan inu funfun ati aya fifun e je ka fi ba ara wa se
kele do mare ko ba le ba wa ja eja yi ni aja aja yori e je ka tun gba ipe elomiran wole asiko wa tin lo die die sugbon e je ka se ni shoki shoki. Hello. Hello, Yami. Ah, I want ever hey. Mo sori re o, ele dabi. Emi ni Yami. Eh, mami atata. Ko le mi. Nana. Eh. Yin ni. Yami nana awele. Eh eh. Ani adejo ke ti antia. Mi oluya le njole. Ah, adejo ke ti antia ni. Ti atia loluya ni. Amen. Yami. Se ri iya wa to soro nisin Olorun Olorun ni je ka gba otan lori le amen won ti so ododo oro gbogbo awon to soro siwaju won ti so oro oro gidi ni gbogbo won so iya mi omo Abadejo pe gbogbo eyin te wa lori ikani yi Awusa melo le ri nilu Ebo ti won jiya bo mo Yoruba se njiya te ba fo ta ba foju inu wo Awusa o ma n wa si ilu Ebo wa joko ma sise ba wa ma se sise yi be ni o ta ba ni ka fi oju unu wo Fulani melo le ri to n sakira kita ba wa se n sakira kita yi sugba awon agbeyin be bo je to wa laarin wa eyan buruku ni won eyan buruku ni won ilu kini won se fun mi ililu ti won lu inu ti won de nlu yin aromodo mo won ni ojo ami ami ase edumare aromodo mo won ni ojo ami ami ki oruko idile won ba le parun ini igbese ti won gbe idile won de parun ni niko kan ami o ase awon iya lo ni ko awon iya lo ni eto emi o awon abi amaye ri oruko won nita ini nkan ti won se but won o ni roruko won mo nta ni nigbeyin gbeyin gege bi brother mi to soro si siwaju se soro tinubu o ye ko boju weyin but ko boju weyin but ete lo ma gbeyin e ete ni o gbeyin e sebi to ba npanyan le taye ba npanyan le teyin o ba ti ra ka ko pon re le ko boju weyin ko ronu soro are yo te gbeyin aye ni yo te o ti te bayi yo te gbeyin aye ni gbo won ti te bayi igba to ba ja nisin surname ye ko se n to fe gbo surname yen ta mo mama mi je pa ile rin ojo ko je rin o enikan ba pe mi lo ba ni mo ba ni ejo sa pe ki loruko yin lo ba ni tinubu mi ti gbo oruko keji o se ni tinubu ba mo ma ni eh oruko wo le yin je yen na mo ba mo ma ni sister o ni omo ale ni o lo oruko fa je fa won ni pe tinubu gidi la won je n ta won mo lo ko ti wa di awon eyan oni gbo ti awon eyan oni gbo surname yen mo nbo ba ya surname yen jade sita nisin surname yen oni jade sita mo surname yen oni jade sita mo gbogbo awon to nlo to fi sise buruku yi tawon o ba je omo ale ti won o ba je omo ko mo omo ran kiran bawo ni won o se ran emi Yoruba Yoruba ni mi omo Oduwa ni mi pe ki n dide ki n lo po omo Oduwa egbe temi ki le fe fun mi to dabi emi eni teni ki n lo gba si emi yen si owo yen wuwo ju emi eni yen lo ni iru owo be ton ba san fun won njo le lalubari ka bi se nkan gidi ninu ofin Olorun oba ninu iwe alukurean ati iwe mimo to je bible Olorun o da wa lati gbe lati je ki emi enikan kan to wo enikan kan bo beni eni to ba ti le je pe emi eyan ba to wo eyan bo to ba lo egberun egberun odun laye iye ki yo odun emi onito na wo eyan lo ti ma bo ki won ronu ara won emi ni koko saria ni emi ni musilu olu em olu omo ni emi ni kunle poli ni ki won ronu ara won gege bi o gege bi orupo ajo ode igbeyin ni te ro te ba baba iya ki iya laja aja kan mo gburo yin mo laye ki won ronu ara won kan ja mi o kan ja kan ja ara won lopolo kan jara won lopolo kan meje kan ti won ni kitikuti because abani debe ni abani wi ni ki bani debe abani debe koni ba won da si
Buhari o jebi se Buhari jebi ni ogbon wo lo nbe lori Fulani ogbon wo lo nbe lori Hausa se a fe fi ogbon tawo omo Yoruba ni se a fe fi ogbon to wa lori awon Hausa ati Fulani ni won se the same thing gbogbo wa ti Buhari ti Buhari nhu awon eya wa lo nfun loro so Buhari o lenu nbe but awon na mi si awon gan fe parun ni won wa ni di oro toro fi nke loro fi nke bo se ri niyan iya mi o baba dejo ke oni sipo oni siwe oni sipa oju o ti gbogbo won ni iya mi oju o ti gbogbo won ni en to ba ni ko mo odu amaro na lo yo parun ni ase yo parun ni olohun gbadun awa e mo foya eyan mo odu a olohun be leyin wa asiko to lohun se gbogbo wa dite because gbogbo nkan to nsele yi ko sele ri lori odua e mo ye to du e mo ye odun to odua ti yes spain to ti yes exist lodo wa ni spain bi bayi ni ta lo dide ta lo jati ko sita yin pe yes asiko to odo ti wa bi bayi ni spain na ti kokko da odua sile pe yen kokko ma nda odua sile ko to wa di pe yin london wa gbe eyin america gbe canada gbe e je ki n fa awon eyan laye kan soro e seun iya wa iya ni o je gbogbo won iya ni o ma je gbogbo won ami lo la lale ami iya mi ke to lo eje ka ko won emi ati yin la ma jo korin fun awon Buhari ati gbogbo awon oje lu buruku yin won ni orin dino ni o aje kun iya ni o je aje kun iya ni o je eni ti o to ni to nde na de ni aje kun iya ni o je seun ya wa seun kon ba eje ka tun gba asiko wa tin to eje ka gba ipe baba wa iyawo ya wa tin hello e kale baba wa de e kaabo sori eto wa e ku eto awa ni fun yin se o ami ase ese gan koni so yin koni re yin koni so awa na koni re wa ami se ri topic te mu ala le yi o da but eni to ba loju nu a mo pe a lot ti n sele laarin awon kan ti a n se but gbogbo eyan kan lori soro mi yin Cherry, I won't call him wanting. I want more you by me wanting Benny Beboje ni Nigeria ni ati Biba. Imagine Paro Boy. I want a beco ya cono at Uncle Tong Bill and what the Danes in Tongs of Pay first. Se bo sin jago ni o san tenun pon lu yoba oko enu yoba oko e ko ye ka ti bere be o awon de gbagbe pe tani yoba ta lo ma je kenu yoba ko ti o ba nse mi ati awon o de larojinle pe oro 2023 ko la nso oro oselu ko la nso a nso oro awon to ti so rand yin to je pe kon kon pa leyin mo gbe fun won pe kon ma fi da gbogbo egbe ton ba da sile ru gbogbo nkan ton fe se mo n gbo nkan kan ni isin awon agbe ikoya kan dide pe agbe koya to ba jade October 1st pe awon ti so fun olopa Ibadan pe ko mu ko arrest won pe kin se agbe koya ti ta won emi o mo bi tawon agbe koya ti lale wu wa o agbe koya won wa lori heritage lowo lowo bayi ton se live show but won heritage ko da pe won se won send e si won kan awon kan gbe ni ko da pe won ni press statement ton se soro mi yeyin but according to gbogbo oro ton so won so ni so pe enu yoba oko oni ati oni ife ati alaafin enu won oko ija wa laarin won kini kan on soro si Bagani Adams on soro si Sunday Igboho pe Sunday Igboho ko awon agbekoya kanjo ki n se agbekoya tawon o ki n se gba o awon de ti lo so folopa ton ba ti jade ni October 1st kan mu won kan se gba kan sawo awon agbekoya
awon to wa lori platform ye lo sori heritage ke ma lo gbo nkan ton so lowo lowo mo se so yi ta ni ta le ro po wa ni di gbogbo ibaje ton se kiri ton pe owo ko koja awon tinubu ko koja awon koja awon ku won ko koja awon eyan owo lo nfu gbogbo lo fun won lowo ton finance gbogbo nkan ton se le yi owo to ma owo to ma pa won no ngba yen owo to ma won ni duro won ni duro na owo yen kawo eyan lo sori ibe bi mo se nsoro yi oro yen lo nso but oro ton so nso ni pe bi pe won e won support Tinubu won ni awon o faramo ijade ton fe jade ni October 1st pe Yoruba o de se ton lati lo but emi wo won pe agba ofifo ni won won leri ewe wa eni kan wa ewe wa ni ara ba ara papa ta pa jeun jeun ti won ase ba dale ile a bale lo o dale ni won ile won de ma ba ile lo ni won pera won ni ajeko ya but olohun are mu won because nkan ta wa nri awon ore awon e wa ninu ile soro mi yeyin seri iri ta won ri ni pe ki Tinubu lo ti Tinubu ba debe ko le se nkan kan Tinubu o le debe forget no, emi so fun won ni ti baba mi ba ji ninu sare to ba je professor ni to di president ko le se nada oro mo so fun yin iyin kan to nsele ti koja pe eje ko mo wa se eje ki gba se eje ka wo se soro mi yeyin o ti koja be but awon ori ni ri yen ko so mo ri pe owo yen boya nkan ton fun won yen ti di won loju won ori ni ri ba wa se nre soro mi yeyin awon tun fenu laarin Yoruba ru ni e lagbaje enu won oko o ke ngba tenu won oko ki lo fa ebu te nbu baga ni Adams te nbu Sunday Igbowo te nbu gba te n so pe enu Yoruba oko igbese wo leyin igbese yin te ti lo boba eyin agbekoya o baba ejo a fe pari ija to wa laarin yin e we ma baba de e ma je ka pe won lagbekoya mo won se agbekoya ara kini a eje ka wo oruko ta mama fi arun ton pera won ni esu gan won ti se agbekoya eje ka wo oruko so won tori kon ma ba won agbekoya se mo pa won agbekoya kan wa pelu Sunday baba wa Sunday Igbowo to je pe won ti duro dede won soro lori e won oruko je ni yes won soro lori e now bi mo se n ba yin soro yi but olohun a mu won oro yi ti koja bi ta won ri si awon gan won duro ni duro pe awon mo Yoruba kan wa ton duro ni duro pe ko le sese ton de fe lu olopa ifun Adeyinka Grandson nso pe awon ti organize awon to ma attack rally yen o ma le ni gbogbo awon yen o ma le ni won soro mi yen so won le di wa lowo emi o de ni ki kini kan ma sun rara o ti o ba ti sun ni ta baba mi o le lo sun ara e nibi nibi kibi soro mi yen seri iskan ta gbe lowo yi o ti di toni mo ko lo soro koko la wa soju ko si eni ta o le face ko de seni ta o le bu ko de seni ta o le do nkan wo lare lori oro oduwa yi ko si ilosiwaju ko lo se anything to ba ma sele ajo ma face eni a ma ta tan ni e mo keyan ti ta tan keyan ti laso pe e ko to ba fe sele ko sele so ton ba ti lewu rekan giri bayi ti ori bi to ma lo mo so ba ko ma poju won mo po ri yen la wa won ro pe won kan le but emi kan ba won kedun ni pe gbogbo awon ti won so pe ton support Tinubu yen to ba ya won ma sonni mu won ma di papo ohun da won pa ohun da because awa ko la ma pa won awon Fulani yen lo ma lo ka won mole ati yawo won ati omo won lo ma wa pa won emi de n gba ladura be because ayin te ba nwa ni koko te so pe enu Yoruba oko e kini kan oko ise wo ni won ti se pe kenu Yoruba ko ise wo ni won ti se lati je kenu Yoruba ko ti won ba tin yo re pe enu Yoruba oko definitely bo se so yen o ri le bi Yoruba iwo gogon lenu e oko because emi o gba pe enu Yoruba oko because body language yen lo fa nkan ti Tinubu se fun oni fe nijo kini yen body language yen lo nsele o de tin gbe owo kaakiri lati fi ra heart awon eyan so eyin te ba gbe ise eyin te ba gbe ise oduwa yi lowo e wa ninu ifura e de duro lori ese yin eni to ba gbowo owere
a se were tomo tomo be ni o eni to ba gbo owo ekun lele owo kawo ku body language yen lo sele so mo de fe fi asiko yi ba o ni fe wa soro to ba gbo platform yi agba okin wa ko ma ni iwo aye awon baba wa to je oba to je oba to je oba nigba ti tinubu nlo si event yen gbogbo awon to wa nbe lodide ati o tinubu kon tun dide fa awon oba kekeke e mo pa awon oba tinubu wa ehn awon to fi je wa awon dide but to ba je oni na ko fun re gbogbo ode ko le yan ma nlo iru awon oba yen ko ye ki oni ma lo si iru ode won oba gule kan lo ye kan lo pe ko lo represent oni so mo fasiko yi so fun won ati pe be ba tun wa lo na gbogbo awon to joko yen o ye ki di won gomo shia ni kon pelu shia yen ni kon ko won wa ba yin ni afin ki di won gomo shia yen eyin le sese ma fun won lero bi omo yoruba se nse ni eyin le ma bi build respect elomi ifun ti elomi ba de ijo te ba ti nbo te elomi ba ti wa lori joko te ba ti nbo lokan lo ti ma dide duro ki lo wa fa gbogbo ase yen wa lowo awon baba wa ase yen wa lowo awon baba wa mi yeyin bo se ti joko yen won ni le dide bi tinubu na ba ma dide si ayen ma gan mo ndi ni o ma ku lole abi ton ba gbe whatsapp to ba fenu e lale gbogbo patapata to joko yen di won gbodo gan mo si ayen ni afeni to ba dide lo po emi ni bere kan fun yin e soro nsin pe iru nkan to e ko sele iru wo awon tan se gbogbo wa radarada beyin ti o de ye ko ma ri be ni le yoruba gege bi oba lade first class oba lade beyin ki lo wa fa to je pe lodi oni gbogbo arifin yen iwosi yen o kan wa sele re awon oba wa iru papa julo oniri sha kankan beyin ki lo fa lodi oni to je ru nkan beyin sele ti iru kan joko ma ga ki won se ma wero yen ti ko le se nbe fun won iya mi e je kin salaye kankan fun yin seri won ni ti abati on ti ri awon oba wa ton won ti ri won ti gbe awon kan ti fi nkan ton fe je itori e ni mo se gba fun oba ijebu sikiru ogbagba won ko n ba won je wo politician o le ko no fe campaign ko sile kun fun e gbogbo kini oju di oba ton se eri tinubu nbe ko n lo si ru odo oba be eri tinubu lodo alaafin oyo ri so oba to ba ti class yare won lo ki won seri nkan ti mo so fun ti mo so nsin pe ki oni se ta oba ti ni o ye kan ni o ni tori were ile la se ni were ta nitori were ta la se ni were ile ami nigba kan ta lu wo mo lu e ni eko moto mo lu e mo pe awon kan ma mu standing ben awon kan de ma njoko but ta ba ti de bus stop te nikan ba fe dide ara awon ta mu standing e a ma du eni to ba koko joko ni o wa happen pe emi nbo lati ona my 2 mo lo si CMS soro mi yeyin so baba yen wole ojoko o wo agbada baba yen duro nibi kini awon eyan ya fun baba pe okay baba e murin dani e ma subu o agbalagba ngba ta wa de bus stop teni kan dide lori shia pe lori shia ibi ton joko ti eniyan bole wa dide omo yen kan okunrin ni o kan bo lopon ti baba yen o kan sare lo joko ni gbogbo awon to wa nu moto wa fun won so fun baba won so fun mo yen pe dide o sare pa lagba ni won o sare pe won ni sense lati murin dani gan loke je kan dide o ni e sa won lo ma so owo hun ni ohun sa fe so ohun fe so owo moto hun ni e jo ma bo ohun so kini baba de ko pe lefo baba de ni kan fi le kan je ko joko baba ni kan fi sile kan je ko joko gbogbo awon yen wu omo yen pe dide se wo mo pagbalagba ni won sebi won yin young dide oni sa won lo fe so owo hun ni ohun o pe kini ohun so baba ni kan file ngba ta de bus stop last bus stop ti gbogbo wa ti fe bole mo fe so fun yin omo yin o le bole ko le dide ko nbi to wa yon kan lagun ni awon agbalagba to wa nu boto yen lo baba baba yen ton kunle ton be baba de ni se bonu fe joko e je ko joko ijoko yen lo wa ti fi ngba ton be baba ti e be po ni baba wonu moto to lo fowo ta laya ko to dide soro mi yeyin itori e iru nkan be yen gbodo wa lowo ni fe ma kiti christian ibo oba yin e ma fi e ma je ka ma fi yin ogun iru tinubu yen o ye ki shia yen ko le mondi ati gba ton ba gbe da fun ati gbogbo awon to na awon devil la fun bi awon
awon kini yen ton de fila fun bi awon awon oke egbo gbogbo won patapata lo ye ki si agbo monu bi ati oba oniru gan ti odide ti nla to nje ye ko ma le dide te ba ti debe te ba inu lo ma nwa e ti se nkan te ma e de yi pada e de lo wo moto yen ma lo le gbogbo won na ma ko wa si afin ni ile ife pelu si ayen ti to ba ti jo mi awon mi o ni le se won ni le se iru do ti ton fi ni oni fe lara e awon mi o ni le se so because won tin teju awon oba mole agba won wa ko ma niwo oni fe e mura e ma soju anu e ma wo pe tori pe wa loya loyalty yin oba yoruba ni yin loyalty yin yoruba to ba ri yin fin e fa agba won ko le ma sa teru le wa e fi agba won kon le ma sa so eje ka mura gbogbo yi ta nse yi owo on tin gbowo kakiri o won tin fe ma lo ba awon baba yen le mo de dupe lo awon baba pe won o gba body won de tin ka trust ya won o gba body fun wa e ma je ka awon mo wa gba body o e seun baba awon elegbelegbe kekeke no fe ma lo ke iwo na lo ko egbe ti ejo ko ma fi against ti won teni kan de ba jade ni jo rally fun fe against wa to jo mo yoruba e mo le e mo no e e mo bi ton ti wa e mo lori won won a je iya e emi oni soju be lo iya mi e se seun baba wa ah pe yin la ma fi kan ile ni e seun gan ni ah e wo hey oro lati gbo yen o baba wa ade ade ijo e seun agba oni tan lori le e ni si so gbogbo eyin eyan mi nile ti lo pe ti gbo bo se nlo lowo lowo ni ile oduduwa ah ati na agba pe mo le ni tori asiko wa ti pe asiko wa ti lo o e je ki n gba ipe yi sugbon a ni pe akoko mi ti lo gan ni hello e pro le o e kaabo sori eto wa ah yes ma e pro e seun gan ni ka a e be ni akoko wa ti lo sugbon a gba pe yi o ya oro temi o ti e ni po mo kan n gbo orisirisi loni so akansa n gbo tinubu bayi tawon o si n di nkan to da ni even gan gbogbo nkan to sele ni YWC yen ati Bola Minsin a challenge killer pe kan jade pe tawon na ko kini yen sawon ko awon kan ni 40 million awon kan ni 50 ni ati gbo pe tinubu lo gbo fun won kan to lo da YWC se tun gbo bayi awu koko de awi koko de nso pe ko segbe to wa nle yoruba to daru ti o so won nbe anyway mo loro mi o ni po e ba wa so ti e wa ro ni ejo nkan to ti e sele ni pe ki na pe ni bu nile yoruba na ibu e ba wa tun mo ni ibu ni nkan to o ibu nkan to ba po ti o abi ti o lopin abi ibu rara omi ni omi alagbalu won ni omi ni bi to wa yen na wa oke se beko na wa okun wa nbe na en to ba fe wa nu bu e lo gbe sinu bu se won le pale won mo ko ju won so mi ni o se se fun bi latin niyan oruko lo won niyan so tinubu won lo ma gbe nu bu pelu awon eja ton ba de tun de be gan won le raye igba na ma eja lo ni won ni ma beto lo eto mo gbo yin baba mi ani to ba tun denu bu gan te ba pale won mo te su won biribiri bayi te su biribi te bo won te lo so won so sa leko ninu bu ton ba tun debe awon eja oni gba won laye won a tun wa ripo me eja gan lo ni bu awon ko oro mi o ju yen lo o ya bi toro won ma ja si niyan ki lo de tawon o si din kan to da ninu bu o wa so awon baba tinubu lo tun da YW che tin gbe yin eyan wa asiri ti tu won try won gbiyanju e ni won ni 40 million ton ma na tan ina ni owo ina ni awon ara UK awon ara UK so pe 50 million ni loni so o da gbo niyan o won tun ni 50 million ni 40 million la gbo ni 50 million le be fi da YWC ru eyin UK na eyin London na ma jeje ku je ma gbabode jowo ina ni nkan owo yi lo ma so aye di radarada bayi yo owo ina ni o kolon sana matina ma gba pe mo le ni ke e mo te kon ni ka ma ba pe lo awon ba le wa nreti wa je ba gbo nsoke ka le o e pe to agboso le wa be be ni
Okay, but it too my jalo ni bu ti ye mi bai want to let jalo ni bu. Okay, no bu ani o mi bu. An ka lo ju baba sinu e. Hey. Oro yi o ni lega. Egbon so ke baba mi. Look at the minute to Daniel Ayla, that's in France. That's in France, Daniel Ayla, France. Many. Oh, mo ki yin lopolopo ki Olorun ba ko je ki ijagbara isoju gbogbo wa amen Jesus oh daddy wa kan to soro to ni ka lo wo kan ti awon eritena lo to be se lo wo se kese mu lo wo mo de bo won lenu lo to awon to ko ra won jo nbe ye o mi ri poju bi mewa bi melo lo won ti gbowo ni o to ni dade wa so won ti gbowo ni to ti ye yin oni ko jo ni oni won be are ona kakafu ko ja o kuro ni apo ti o yo e to ba ni ki Nigeria to ma ni ki Nigeria ba ji lo oni to ba ni ki Nigeria ba je o ni o ja bere si se pe awon ti gbowo ni ko ti mo ko ma so fun awon eyan wa ko ma beru won to kokan ko si kan ti won fe fi wa se to ti ye yin ko won yan ma beru ilale ni gbogbo yen enikan o le ko le da inu enu ko le da gbogbo yoba to ku mi ko won yan ma beru mo da ati gbo ti ti mi na abi ko ta de nja fun mo se nkan to nira o sele kaakiri agbaye koda lápọ̀ wọn èèyàn àwọn èèyàn wa ọkọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn kò sí kankan tó lè máa mọ ìṣẹ̀lẹ̀ lágbàáyé ni. Donald Trump gan ti sọ pé the best ni kí Nàìjíríà pín ó yán ọ̀rọ̀ yẹn tó ti yẹ yín the best nìyẹn ó ní ta ṣe lówó tó ó ní àwọn ọmọ Nàìjíríà tó jìyà ló pọ̀ jù tó ti yẹ yín bẹ̀yẹn wọn ọ̀dẹ̀ sílé ìjọba bẹ̀tẹ̀ wọn èèyàn wọ̀ mọ̀. Mo ni ko to sele abi to ti ye yin kono ba ko sa fun ami e se adupe oduwa do yo duro pelu Olorun la se ni oduwa re yo ami yo ti mo ko ye fun won yin daba me se bo e ku eto to gugu eyin eyan mi owo lo baye je owo lorisa owo ni nkan to so gugu ile aye di radarada wuruwuru jagbajagba loni ani owo ina ni owo apekanu ko ipe ti mo ma gba kein leni lele yi baba yi tin pe ti pe ti pe e je ka gbo egun soke wa e ka le mo e ku eto e ora sa e ka bo awon ade fun yin se ma o amen de ku e ku selu awa niyan bẹ́ẹ̀ ni professor killer ni 40 million 50 million ẹgbọ́n sókè baba wa iṣẹ́ ní méjì tẹ̀rí ẹni tó bá gbowó ó jorí irun ẹ̀ mọ́ ayé ni ẹni tó bá tako ohun tí a fẹ́ kí à ń dààmú fún yìí ẹ pè ká pé ìka burúkú ayé àtọ̀run ìrànlọ́run ọ̀dọ̀ lè sóríire torí èèyàn tó ń jìyà nàìjíríà pọ̀ ó lé 90% àwọn 10% ló kó wọ dání ibi tí àyẹ pọ̀ dé ẹni tó bá ní fóònù ẹni tó bá ní ọ̀nà ìjà pé àyẹ pọ̀ everyday ni mo ń sẹ́nà lọ́nà ìwò lọ́nà wọ́n bá sá lórí facebook àwọn wá sórí wọ́n bá mi lórí whatsapp orí fóònù mi ní block kan máa bá kọ̀ọ̀kan wọ́n sábà máa wú ẹ̀ tó wú ẹ̀ ọ̀dọ̀ tó máa kó story kan tí wọ́n ní ṣàánú ẹ̀. So ibi tí àyẹ pọ̀ níbi ẹni tó bá ní kò ní ṣe ṣe ayẹ pé ìrọ̀dúnrún ò ní ṣoríire Nàìjíríà yẹn. Àṣẹ o. Orí báwọn èèyàn ṣe ń bẹ́ẹ̀ tó bá ní àánú bá rí báwọn èèyàn ṣe jìyà máa sunkún lójúmọ́ ni. Ẹ rí ìyàwó kan tó bú sẹ́kún lórí ìpínlẹ̀. Èmi sunkún jù máa sunkún rìn níbi tí mo wà. Máa sunkún rìn mi. Torí mo mọ táwọn èèyàn face mo ń gbọ́ oríṣiríṣi mo ń gbọ́ tó bá pè lọ́tún lọ́sì mo sunkún rìn mi. Ẹrí ti kábíyèsí wa ọ̀ní ọ̀fífẹ̀ kádé kó pẹ́ lóru kí bàtà pẹ́ lẹ́sẹ̀ wọn. Ló bá pọ̀ wà lórí program tó ń gbogbo òdekọ́ ni wọ́n máa ń lọ. Báyìí kó fẹ́ ṣe bí ọba gidi gan-an, gbogbo ọba orílẹ̀-èdè náà fi ń jẹyàn.
we are jail fear, number one, banile, we are called on coffee, on cojabone, or by no about you, when they're called you and your cosmos, forgive for that food. You but why go back for the on no bono of Cabo and Cabis? I want to bullon to one sip my phone job bar, your bar, to bono long bullet to Nubon, Lenoro. About number one, how did you about the two? I don't know about one, about nearly about one, about one load to Nubujoko, Wokiloni. Well, Bano, but here about Tom, don't you know, turning out Tom, money, but it's all course, no ban of course or ban or joku, about God. And what if you have pogo on your papa on if it? Be out to the Pobia or Julia, no more. Don't be done, you will call you, but not be done is all I know you want. If I look, I shall about those who would do the Koya Koma Connor Obama law board on your bank program, Koma law good. It's the Buddha was sort of for Tazadani for Jacob for that. Just sometimes you could only one, only my love, because you know. Baba mala for that my mala for that mala for that my mala erumola ni baba tele erumola ni jagaban bawa gba ko ya ba le se tutu je gbe to ba en gbe to ba ti dale yoruba ki le kon mule ki le mu lo kon le se ko je ko se tutu ran ko to lo chirali omo yoruba jo lopa ni ba ti wa ta ko won ku ku ki le mu lo ba ko yo le ko ba ye ko yo ba to ba ti lo ta ko won ni gba rali yin eh ki le mu lo ye ba ko yo go le o ti de so ti message kan je pe en ti o ba loju anu ni o ni ke loro Nigeria man kerin man kerin ni anti mi man kerin ma to kunrin Olorun a ba wa ja laja e ori Olorun a ba wa ja so go anybody ti wa gogo ko si beru won ko anybody so awon ba to gbo na ba yaju ma ti awon na ba wa to lo ngba 10 million gba 5 million lo awon politician to lenu oro ba ya bo wa re pe awon ara lu ti koyin sawon na mo pe ah awon na koja ya won ati koja ya won ti te duro duro ba le po ba oba oba won ko fa joba mo ina fin joba ka ni ka le ba ko lo mo lo bi o ka ko mo ba ko ina fin joba e seun baba mi adupe so Olorun a fun wa se ma ami ami a se le ina e ni je ko re yin se gbo ma ati bo e se awon na ma fadura ran yin lowo n bi bayi e seun e seun adupe e se ma o o da ro ma o da mo sa to gbo eyin eyan wa e je ka fi seju kan gbo orin ka wa so aso ka gba e re je ka o ile ti ma gbo o ama gbe ati gbo Yeah, man, I'm not a kid.
ti awon omo yin ti won ke tantan si yin won ni agba ki wa loja kori omo tutun wo nibi ta ba de yi ibo le duro si ti e se nwo ran na ni ikun pa lotun o npa losi o npa niwaju o npa leyin adake je to nwo ye to nwo pe ko ti dodo mi ko ma ma gbagbe pe iku tin pa lotun lo si ki dagbere ki dojo ki dosu ki dagba fe nikeni gbogbo awon te wo wi pe e nberu lati gbe igbese to to ati to ye nitori pe kini nitori pe e ti towo bo ibo pupo e mo wi pe idaun ni pa ni to ba pe to ba ya awon te n gbowo te n gbowo eyin te n gbagbo awon na lo ma papa wa se ku pa yin baba tinubu awaye ma fe lo amonorun ma fe lo e le mule aye ro lo titi o baba ti gbogbo mi oju awon eniyan ti won ke losan loru ti o ja si nkan kan loju yin o lewu fun yin tori pe asiko idajo olorun ko seni to le fara gba duro gbogbo eyin agbase apani apani saye agbanipa eyin onise meji e fi gbogbo egun gbogbo isan gbogbo opolo gbogbo ebun tolorun fun yin e fi se nkan reri ju ke fi reni je ke fi dale onileru ke fi sole alada woro ke fi pani lekun ke so aye to ndun di aye to nkoro ni jo ti ku ti yin ba ma wole ba o te ti nkanlekun o ti nkanlekun yin o ma kanlekun be ni nigba te ba ko lati je te ti eleda ran yin o di dandan ke eleda ko gba iranse laye lati mu yin kuro loju ona kaye le se nkan to fe ki won je gbogbo eyin omo yoruba e gbo ohun ti awon elegbe yin pe ori owo eyin YWC te wa nbe lori eto yi na lati re en to pe yin nija won ti e pe professor killer nija won ni e jade to ba je pe looto ori otito le duro le te dale won ni ke jade sita ke se live ke se video abi ke gbe oro sita pe e mo npa nkan yi a ma rowo yin a ri ke jade sita a je wi pe iso run lara yin iso ika iso ibi
isu odale ohun lara yin hmm gbogbo eyin te wa WY abi ha te mo ba se ma pe won YWC Yoruba World Congress egbo won ni baba ti baba ba ti fe won ko si egbe to daru won fe re mi bo mi o le subu rara rara mo ti fe pari le to lo ma pari eto lase edumare won ni ko si bi ti baba gbogbo egbe to ba tin daru ba te ba tin pa won yan gba bode o won tin fo hun sokan tele tele o e kan ri won ni pe ohun don't change yo color don't change yo white don't become black yo black don't turn dark yo won ni owo baba lo wa nbe abajo na a si mi lenu ose bi melo iwa ala ipo ija ipo ba wa ko se nfa lori lawon kan fa lese lawon kan fa lapa o ati e mo bi ton fe ja wa si jala jala ta ba ni bayi ni e ja agba ominira ni sha abajo ti e kin fun wa lesi won le ti gbowo won ni 50 million ni jaga ba ngbe fun yin te ba gbowo e jade si taka mu gbogbo eyin opu gbogbo eyin legbelegbe te wa gbogbo eyin presenter gbogbo eyin media boya single person ni eni o boya corporate ni eni o boya iru ti wa na ni to je pe e mo papo lodi tv eh to ba lo gbowo kowo eh awon kan ti en so lori ikan yi won ni te ba ti e gbowo ko le wo arowo to owo owo yin eto yin ti won ko sapo o na ko wa fun yin te ba gbowo sugbon te ba te si duro lori otito te dale non ni ko basan sugbon nkan kan la mo daju pe se ra won baba eh awon baba ibu yi ta npe ni ibu yi ton ma ma gbowo fun yan owo won ti mule ni owo won onire kankan ninu to le se fun yin owo to ma gba o to lenu yin to ma gba emi lenu yin owo to ma gba omo lu abi yin owo to ma gba iwa rere kuro lowo yin owo to ma so yin didakuda to ma so yin deni esin ni owo to ma so yin deni radarada ni ti oni ye to ma so yin si owo ni e ri be se ma se sin be se ma se leya tori pe ti gbowo e jo te ba wa gbowo yen se e ni na ton ni abi te ba gbowo yen ton ta lo so fun yin pe ma duro na e si ronu ara yin pe wada oruko rere o san ju wura ati fadaka lo ibi ti mo fe duro si loni ni gbogbo eyin te n gbowo eyin se won ni baba won ni se le fi owo e n gbowo kiri e du ona te ba le mu gbogbo aye se le mu orun ni te ba je gbogbo aye tan te ni gbogbo aye se fe lo gba orun mo olorun lowo ni e si beru olorun e ti e beru ojo te ma fi e ma fi idayin le le lagbara lori emi inu yin e le sa gbogbo ipa e le se gbogbo agbara e le jo ogun e le jo ewe e le jo egbe e le wa egbo gbogbo alawo aye won le dide kan pe asa gbogbo kan pe gede leyin lori ka e ma ku o sugbon emi so pe lojo kan sa ni awaye ma lo ko si baba kilode te le fowo yin se nkan rere won ni se ni e tun lo gbe awon agbe koya eyin agbe won kin se agbe koya je n pariwo lori kan ni yi awon agbe koya ti won so yi pe won so yi pe ki kan won ma se rally yen tan ba di rally gbogbo yin ni le odudu afi te ba je lori ile odudu aloku afi te ba momi ile odudu aloku afi ti ategun to ba nfe ni ile odudu wa ki se ile odudu alo tin fe si yin lara ohun ni e ma fi ara re lowo te gba ohun le ma le duro lati lodi si gbogbo omo le odudu wa sugbon bi be ko gbogbo eyin te n gbowo eh won wa lo se eda awa ma awon agbe koya ori otito ni won duro si ori ododo ni awon agbe koya duro si ari won amorin won amose won amo iwa won ibo le yin ti wa te n du mo wuru mo wuru mo omo odudu wa omo ide yoruba oju yin ni trailer ti n pomo oju yin e dide nigba ti fulade ti won pa awon eyan tan wole soko ti won gba ile oko awon eyan e ri
an wo awon video awusa won be awon fulani yen won be ege won be won be won be produce okoloko won de nge fun malu je won ni ta lo fe mu awon nkan te ni eleni se wala to ye ebi se npa awon araalu on je ti araalu ye ko ma je oni won be ni won ge fa won awon fulani tin awon malu won ti won ba sun oni won be fun won je won sese pe awon la won nile lo to awon ni baba nigbejo ki le fe se fa won eyin wa laju yin sile pera yin e wa lo e lo ba won e fe ba oruko agbe ko ya je emi yin lo ma fi di bebi ma pa yin e se gbowo owo ti baba ba gbowo fun yin owo owo yin ni baba gbe fun yin omo ilu ni yin eleto si sugbon e ma gbowo te ma wa doju ko mo dudu ape e fe ma e fe ma di won lowo pe won agbodo jade won agbodo se kini kan ko si to je na tori pe baba fe lo si president ti won le je baba o le je lai lai e le je tori pe oba mi oke ki se ka ki se bi e jo agba pe mo won le lo e ti lo da egbe agbe koya kan sile won wa pe awon lagbe koya lati set confusion Ashiri yi ti to lati set confusion saarin awon eyan. Ko ma pe awon agbe koya na to ti dale o, won ti lawon o se mo o. Ki gbogbo eyin eyan ba mi pariwo e kaakiri, awon agbe koya ko o fake ni o, awon agbe koya ti baba se ni ti baba jaga ba nse. Awon ni won gbowo, won ti gbowo, won ti gbowo, won ko awon eyan jo won ti gbowo ni. Ki se awon agbe koya to to ta wa mo. Awon agbe koya ta wa mo to to won duro fun idile odudu wa ni. Won duro fun ominira Yoruba won leyin na le wa nbe te da OPC ru ti gbogbo OPC fi kun yele yele owo owo ya te n gbe kiri na le tun gbele won lowo won leyin le wa nbe ta fe ni fe re ti di fi di afe ni fe bi kilo de baba bi e ba n joyin bi e ba n jadun ti en fi tan ewure je ka ah baba eyin ko le le mi yin eran ti eyin ola o e bi mo sile o hey eyin iyawo won eyin na e de ran awon oko yin leti aya rere lo de de oko abi like wife like husband ni asa agbo pe eyin ti lo e ti faye eyin fun Jesu se bi won ti tororo si yin lori mama re ni mi tinubu to ra agbo pe lo ri di mu ngba yen inu wa si dun be ti yi pada pe boye fe fi gbogbo aye yin to ku si olon abi to selu na le ba lo be ki lo de te ke si baba pe ki baba joko se bi yawo ma mo bo se ma fo o ma ma mo bo se ma te oko e ninu abi safira atana laya le yin fe ya ni ki lo gbe yin safira atana laya iparun ni atoko ati yawo won iparun ni ki lo re teyin o pe baba e wa seyin ya nja awon eyan yi oruko rere oruko rere o san juwura ati fadaka lo gbogbo eyin omo dudu ato totokan tokun eti yin melo won na tin gbe owo kiri e baba won gbowo eje owo yin kuku ni tele tele sugbon e ba je kan fi owo to to si yin ma je kan wa fi tan yin je e ma je kon wa fi tan yin je mo e ja fun to ma wa titi lai lai e to yin to ma wa titi lai lai e je ka ja ija yi awo so pa ma gbe mo gbe sugbon won ti gba bode ka akiri sugbon ogun la nsoro nipa a soro nipa 2023 a soro nipa APC PDP TID AAB a soro nipa awon egbe jegbe an soro nipa ogun ogun awon fulani o mu ni owo won mu lowo irorun e ri bo se nle furu gege won ni ta ni fijilante te ba lo wo awon video won won ni won awon ori baba la fijilante na to ma stop awon awon ti ready fun war awon ori baba na soja bi ami na se bi nkan kan lo ngbe won nu eyin to ye pe eyin lo ye ke di origun mererin le Yoruba mu eyin wa ti lo gbowo buruku ah ibinu olorun ma so kale sori gbogbo gbogbo awon alale ile ten teyen afi ti ki ba se le odudu ale ti fe se te fe se yen lati dojuko mo odudu ile yen ile ogere a pe loni si yen ni to nile to da awon ataye o ma lodi si gbogbo yin
tori iya ti poju iya ti poju iya ti poju ki lo de te ni ka ki lo de te gba bode gbogbo yin ni le ma gbe mi gbogbo yin ni da yin ma pa lo ma doju ko yin to ma mu yin kuro ti aye awon eyan fi ma gba iromu won US n pariwo UK n pariwo gbogbo won na pariwo pe ogo ti wole to wa eyin se sare kiri e so wi pe e tori owo tori pe nikan fe de ipo are e se ronu omo yin ti yin melo laye re san ke fi awon omo yin ke fi aye won we awon aye awon to gbe owo fun yin ba yo omo yin ba ti esan e ti eran ti e ti o ti e lo luran lowo kankan rara so se orilede ya ni so on lo dare sile yoruba ni abo on lo dare so orilede nigeria awon amoteku a ti ko te sata fe gbekele bayi owo gbogba baba na ba kaakiri gbogbo be gbogbo yin ti di oni je ku je kale Sunday Igbowo to wa fe dide to jo olotito e le ri mu o ko se pa Sunday Igbowo o se pa e pada lo jise o awon ogun orun ti leyin awon alale ti Sunday Igbowo leyin won ti gbogbo omo odudu atoto leyin o so ile aje ile gbogbo awon to lo ogun mere ni orilede odudu awon ti awo omo odudu aleyin lati ja ijayi fun wa gbogbo en to ba wa so wi pe ah won fe kogo ja wa pe pe won fe ta ijo omo orilede odudu asile gbogbo won na ma fi eje won se tutu eje ara won ni won ma fi se tutu lagbare eledumare tori ko rorun fa awon eyan mo kilode ko rorun gbogbo eyan wa deru atoke okun ati leko te wa seni to san mo wahala ati leko je ka won toke okun simi e lo ronu o gbogbo eni ken to ba tin gbowo bayi bo je lori odudu ati fi mo ti e je awo gba ko te iru eyan be ko ni wa rin wa ninu odudu ati fi yi won ni wa rin wa sugbon gbogbo egbe je gbe kaakiri atodudu ati bi ati gbogbo gbe ati ko iki o ati heritage aterelu o ati wise of you see ati yyf ati gbogbo eyin te gbe ra yin dide ta ba ri enikeni to n gbowo ibi owo ika lori pe iya n ja awon eyan won so pe awon o se mo ti won si ni eto lati da duro pa awon o se mo to wa lo gbowo to n gbeyin bebo je to n daru to n se gbogbo e bi ohun oni se n wo lorilede kaakiri orilede be lo run aye eniyan ma wo o oni e kora yin jopo how to yin ka lo so o oni en to ba baba aja lo ma pe ohun ma fun eje won pe fun ara won na ma mi e mu e je ara won gbogbo eni to ni aline lara to ni awon talaka lara to ni ko si bi tan ma gbe igba e wo oro olorun ni mo gbe duro yi o oro olorun leleyi o to so be oluwa yo dide sin o ogun orun yo dide sin eni to da aye atorun yo dide sin won lo di sin gbogbo egun to olorun fi ge fun ika lo ma je titi yin patapata be lo se ma ri loruko jesu be lo se ma ri lagbara to seda ya ti orun oruko rere o san ju fadaka ati wura lo ibi ni mo duro na e je ka konu orilede wa ka fi kase eto to ni nile orin orilede wa Yeah.
eyin ti e ba wa bere eyin ti e wa laarin ati eyin ti e se n darapo mo ati eyin ti e tun ma ma wo wa oju te fin wo wa koni fo eti te fin wo wa koni di awa na a ni de ni awa ti o lagbara eledo mare akoda ya se da awon okuta digbolu ta ta fi eyin ti gbogbo eyin ti e wo wa na e ni dopo irin ajo ta bere si rin ti eleda ti bere si mu wa rin ye eleda lo bere ohun lo ma pari e tori ohun ni eni bere ohun ni eni a pari ki bere ohun kokan ko ma se lase yori ohun ni ke je ka ma kepe ni koro yara wa ta ba tin ji ta nsun ta nje ta mu tori pe awon ta n ba jija kadi yi ki se ogun ara nikan ogun emi ni e je ka ma fi siwaju eledo mare tori pe ohun ni gbogbo agbara n be lowo re ka ma kepe lori ekun wa ninu omije wa ninu ohun wa baba se wa kepe iwa mimo iwa fifun e je ka fi okan fifun okan pipe e ma je ka ni okan itan tori pe ele tankan ko le ri onkun gba lowo olorun e je ka fi okan ife okan tooto e je ka ma fi kepe eleda e wa ri pe ogun ta n wo pe o ma nira yi ni werele eleda ma ba wa se ba se n gbo wa e je ka ma se e kaakiri na ipa wo le yin ko e ma ko ipa to dara to ma mu atese waju e ma tan yin rere kaakiri pe yoruba ominira ti ya fun wa orilede ti wa ohun na nfe October 1st to nbo yi mo tun fi ekan ke si gbogbo eyin te wa ni United States of America pe New York here I come lon the first eje ka tu yaya eje ka tu jade eje ki gbogbo a pade be ti raso e ma wo ri pe tori pe eyin aso eyin sadarapo mo wa e wa aso funfun eje ka jo a pe omo odua ati de a fe bo sipo eto wa a wa ni imole gbogbo adulawo e je ki gbogbo wa dide ka fi ohun sokan pe ati de lati gba eto wa e ti e ba de fe shirt e si le kan si wa na a ma ma to yin sona pe igba ni number te ma pe si ohun lo wa ni isale yen ojumo re ni gbogbo bi te ti nsun lowo lowo bayi ohun lo ma mo gbogbo wa atawa sa mura lati pale mo lati lo sun ohun ayo la ma sun a ni toju orun doju iku a ni toju ala doju asan emi lo ma dogba jale bi ireshin o ma lubu boteja omo abile pogun bi won se kiwa lode ile wa niyan e seun o mo kiyin gidigidi e ma tele wa be ni e ma so wipe obuduwa omoluabi yoruba ileya o daro o